Thank you very much, guys, for joining us. I have shared for your benefit. Mo ti fi link kan sínú comment section here. And there are 3 of the lectures that I shared in the past days. Tabama enjoy lecture in which is Nigerian and American Federalism. Tabama enjoy. A good of and where meta contact Biafra, what purpose? Another one, benefits and losses of the unitary system. And the last one, freedom versus fear. Freedom versus fear is about Nigeria and the United Kingdom. We're looking at Nigeria and American federalism. Jerry Ben and Ati sọ̀rọ̀ lórí Biafra. What purpose? Iban Lafiso is a fraud, and it's a very beautiful piece of information. Atulo Federal Airport Authority of Nigeria. Alo research one. Lórí iye tí airport ń generate ní Nigeria. Amu airports mẹ́ta. Ìkan nílẹ̀ Yoruba, ìkan nílẹ̀ Igbo, ìkan nílẹ̀ Hausa. Òun la fi ṣe benefits and losses of the unitary system. What very important. Okay, we'll link. Yeah, can share link at a time. Then you will be able to use it later way. And then you, because we're running 30 days lecture, so you click on the subscribe button from YouTube channel as well, so that you can get notification whenever it is that we are coming live. So Lenny, we're going to be discussing Nigerian and American federalism. Because I've already discussed Lenny here. Nigerian and American federalism. Títorí àwọn ọmọ wa la ṣe ṣe nǹkan tá ń ṣe. Because ó wà nínú Bíbélì ipe kí èèyàn tó kú ó gbọ́dọ̀ ṣiṣẹ́ fún great grandchildren ẹ̀. Ọmọ ìrádà grandchildren. Ó wà nínú Bíbélì pé tí èèyàn kó tó kú ó gbọ́dọ̀ ṣe nǹkan ribiribilẹ̀ tí àwọn grandchildren ẹ̀ máa rí lò, not even the children. Ó wà nínú Islam náà, and I'm very sure ó máa wà nínú òrìṣà tó jẹ́ religion Yoruba. So títorí ọmọ wa la ṣe ń ṣe lè máa dedicate the political speech yẹn ní sí ọmọ mi. Torí èní ni ọmọ mi officially ó di teenager lẹ́ni. And then but nǹkan kan wá sọ́kàn mi bí mo ti ṣe sọ rí ńgbà kan. Ní 1960 tí Balewa tó jẹ́ ọmọ Fúlàní tó jẹ́ òun ni Prime Minister Nigeria, bàbá mi wà léwe ńgbà yẹn, something akin to a teenager ni bàbá mi wà ńgbà yẹn. Nígbà tí bàbá mi pàdé ìyá mi, ìgbà Shagari regime ni, ìgbà yẹn ni ìyá tó bí mi àti bàbá tó bí mi pàdé ara wọn. Ìgbà yẹn ni wọ́n bí èmi, ọmọ Fúlàní Shagari ló jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí èmi pàdé ìyá àwọn ọmọ mi, Yaradua tó jẹ́ ọmọ Fúlàní ló jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí èmi àti ìyá àwọn ọmọ mi tàbí ọmọ mi. Lẹ́ni, ọmọ mi ti di teenager lẹ́ni. Buhari, ọmọ Fúlàní, ló wà lórí àlééfà Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ. Wọ́n ní ìran mẹ́ta ò kí ń tòṣì.
tí Yorùbá á fi Yorùbá orí burúkú tẹ máa ń kó kiri pé gbogbo ẹni tó bá ti jẹ́ full blooded bó bá ọpá bó bá ọbù lẹ́sẹ̀ lẹ máa fi ń ṣe àwa ò ní gbà torí pé tá a bá fún yín láyè ọmọ tèmi á di adult Fúlàní ló tún máa rule ṣùgbọ́n kí ọmọ mi tó di adult Tinubu á ti gbàjọba agbára lọ́wọ́ Ọlọ́run so fún díẹ̀ yìí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ half Yorùbá tẹ́ ṣe bí sí Awólọ́wọ̀ tẹ́ bá tiẹ̀ jẹ́ tẹ́jẹ́ ó jàre Nàìjíríà nígbà tí Abíọ́lá tún jáde tẹ́ ṣe bí sí títí tẹ́ fi jẹ́ ó jàre àwọn generation méjì yẹn ti Awólọ́wọ̀ àtàbíọ́lá wọn believe nínú organized violence wọn believe nínú non-violence but àwa tá wà láyé lójú ẹ̀mí wa ẹ tún wá fẹ́ báyé Tinubu jẹ́ ẹni tó a expect pé ó máa jàre ní 2023 àwa generation la máa báyé gbogbo ẹ̀yin half Yorùbá jẹ́ pátápátá láì ṣẹ́kọ̀ ẹyọ kan a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí bàjẹ́ because a ti expose yín ta ṣe expose yín là ń short yín off a mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ under G láti bà ti Tinubu jẹ́ a ní dẹ̀yìn bí Tinubu bá wọlé gan a lè yín wọ̀gbẹ́ ńlẹ̀ Yorùbá ni torí pé ẹ ti bà 2 generations jẹ́ a ní jẹ́ kẹ́ bà generation Tinubu jẹ́ because òun ni Ọlọ́run fẹ́ lò tó máa jàre orílẹ̀-èdè Nàìjíríà a wá fún wa ní devolve power to the regions tẹ́ bá pa àbí tẹ́ bá ṣe bó bá bù lẹ́sẹ̀ tẹ́ bá tiẹ̀ jẹ́ òun náà go the way of Awólọ́wọ̀ and Abíọ́lá a dẹ̀ ní jẹ́ kó go the way of these two a máa make sure pé gbogbo ẹ̀yin half Yorùbá tẹ́ ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Ìgbò àtàwùsá Fúlàní ìyà máa jẹ yín láyé á tún jẹ yín lọ́run tí Yorùbá ń pè ní àlùkìámọ̀ ìyà yẹn á jẹ yín so fún ìdí èyí a ti rí videos mẹ́ta tí mo ṣe sọ èyí tí mo ṣe the last one not the yesterday one ni freedom versus fear ẹ ní láti wò ó kẹ́ fi lè gbádùn ilé tí mo fẹ́ wò kẹ́ fi lè kọ́ ẹ̀kọ́ freedom versus fear yẹn lórí United Kingdom ni mo ṣe yẹn lé lórí lénìí lórí America ni ẹ dẹ̀ máa enjoy ẹ̀ gan nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ni Nigerian and American Federalism Nigeria àti America ò share similar federal system irọ́ bàǹtàbàǹtà ni ṣé mọ̀ pé nílùú America wọ́n máa ń pe olórí orílẹ̀-èdè wọn ní president ní ti Nigeria àwa náà ń pe olórí orílẹ̀-èdè tiwa náà ní president torí ìdí èyí àwọn Ìgbò àtọmọ Fúlàní máa ń parọ́ wọ́n ní American system là ń practice ní Nigeria rárá fàbàdà system tá ń practice ní Nigeria system burúkú ni system tó ti ń practice kan tó bí Jésù ni tó jẹ́ pé ó máa ń suppress èèyàn ìyẹn náà ń pè ní feudal system a kì í practice American presidential system o irọ́ ni tá a bá ń practice American presidential system Fúlàní ò ní lẹ́mìí bọ́n ṣe lẹ́mìí so ẹ má jẹ́ kán tàn yín rárá kí wá ní system tá ń practice nínú Nàìjíríà òun ni mo fẹ́ fi wọ̀nyí ṣètìlẹ́ nǹkan tí mo pè ní overview yẹn ló wo nǹkan tí àwọn Ìgbò máa ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú United States of America nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣètìlẹ́ báyìí overview mo wo statement tí àwọn political leaders
Fúlàní àti Ìgbò máa ń sọ. Àwọn méjèèjì máa ń parọ́. Wọ́n ní pé Nigeria practices the American federal system. Irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo American federal system yẹn gangan bó ṣe jẹ́. Ní ìlú Amẹ́ríkà, àwọn states wọ́n ní constitution tiwọn. States nínú Nàìjíríà wọn ò ní constitution tiwọn. Ní ìlú Amẹ́ríkà, àwọn states ló ń control kóòtù tiwọn. Ní Nàìjíríà, states kò lè control court system. Ní ìlú Amẹ́ríkà, àwọn states ló ń control ọlọ́pàá tiwọn. Ní Nàìjíríà, state kò lè control ọlọ́pàá. Ní ìlú Amẹ́ríkà, àwọn state ló ń control military tiwọn. Ní Nàìjíríà, state kò lè control military. Ní Amẹ́ríkà, state ló ń control ọrọ̀ ajé wọn, wealth wọn àti taxes táwọn èèyàn ń san. State ló ń control ẹ̀. Ní Nàìjíríà, state ò lè control resources ẹ̀, state ò lè control wealth ẹ̀, state ò lè control taxes ẹ̀. So àwọn Igbo àti Fúlàní tó máa ń sọ̀rọ̀, wọ́n ní Nigeria is practicing American federal system. Irọ́ ni. Feudal system là ń practice tá à ń pè ní unitary system. System tí ò dáa ni, òun ló ń bayé Yorùbá jẹ́. Torí ẹ̀ ní Igbo ṣe máa ń jà kìtàkìtà láti fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Torí unitary system tá à ń practice ni àwọn Fúlàní máa ń sọ fún gbogbo ayé pé àwọn ò ní fi agbára president Nàìjíríà sílẹ̀. Torí unitary system yẹn làwa ṣe ń pariwo pé gbogbo ojúlówó ọmọ Yorùbá a gbúdọ̀ jẹ́ kí Tinubu dààrẹ. Tí ò bá dààrẹ, a gbúdọ̀ ba ipò jẹ́. Irọ́ bàǹtàbàǹtà ni Fúlàní àti Igbo máa ń pa wípé Nàìjíríà ní the same system as America. Láíláí kò jọra wọn rárá. YYF ti ń sọ̀rọ̀ látọdún tó ti pẹ́ pé Yorùbá ò ní gba zoning. Ṣé gbogbo yín lẹ mọ̀ yẹn? Àwọn tó sọ pé a máa rotate presidential seat ní Nàìjíríà, wípé tí Igbo bá ti jẹ lẹ́yìn, Fúlàní á jẹ lọ́la, Yorùbá á jẹ nígbà kẹta. Àwa sọ pé a ò gbà. Ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá nìkan ni ó máa jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé àwa là ń bọ́ Igbo, àwa là ń bọ́ Fúlàní. Kí ló dé tí ẹ̀yin ò ṣe circulate statement yẹn nígbà tí Fúlàní sọ pé òun ò ní fi ipò ààrẹ sílẹ̀, pé tí Buhari bá kúrò ńbẹ̀, ọmọ Fúlàní míì látújà ààrẹ? Ẹ wá bẹ̀rẹ̀ sí ń circulate ẹ̀ káàkiri. Ẹ ń pipá Fúlàní ò fẹ́ lọ. Wọ́n ní right láti má lọ. Gbogbo èèyàn ló ní right. Igbo ní right láti fẹ́ jẹ́ ààrẹ Nàìjíríà. Haúsá Fúlàní ní right láti má kúrò ńbẹ̀. Yorùbá ní right láti jàre kó dẹ̀ má gbé fẹ́lòmíì mọ́. Kò sí nǹkan tó ń tini lójú nínú nǹkan táwọn Fúlàní sọ tí gbogbo yín pín kiri. Tọmọ Fúlàní kan sọ̀rọ̀ wípé àwọn làwọn pọ̀ jù, àwọn ò ní fi ààrẹ sílẹ̀, àwọn á tó jọdún 4 lọ ni. Ẹ wá ń pín káàkiri ẹ̀yin Libra, ẹ̀yin torí yín ti dàrú, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ. Èyí táwa ń sọ ó ju tèyí tí Fúlàní sọ lọ. Ẹni tó sọ̀rọ̀ fún Fúlàní kò sẹ́ni kankan tó yàn, kò ní position kan nínú authority. Àwọn gúrùpù ni bíi Young Yoruba for Freedom náà ni wọ́n ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀, láti jà fún orílẹ̀-èdè Fúlàní. Àwa náà ní ẹ̀tọ́ láti jà, láti sọ̀rọ̀ fún orílẹ̀-èdè Yorùbá. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé Igbo ò ní jàre Nàìjíríà, Fúlàní ò ní jàre Nàìjíríà mọ́. Yorùbá nìkan ni ó máa jàre orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ sọ fún yín wípé táwọn méjèèjì ò bá ti gbà lẹ́rọ̀, wọ́n á gbà ní líle. Á kúrò nù Nàìjíríà ni. Kí ló yàtọ̀ sí nǹkan tí ọmọ Fúlàní yẹn sọ? Kò sí yàtọ̀. Wèrè Fẹ́mi Fani-Káyọ̀dé tó ti ya wèrè rí, bóyá lẹ mọ̀, ó ya wèrè rí náà gbé lọ sí church Ghana. Ọmọ Fúlàní dẹ̀ ni. Torí ẹ̀ ni Fúlàní ò ṣe tì mẹ́wọ̀n. Tó bá jẹ́ pé Yorùbá ni Fẹ́mi Fani-Káyọ̀dé, yóò wà lẹ́wọ̀n ni. Fúlàní lò ó, ibẹ̀ ló ti ń rówó. Ìsọkúsọ tó ń sọ, iṣẹ́ ló ń ṣe fún Fúlàní.
òun ló circulate fídíò yẹn tí gbogbo yín wá ń circulate ẹ̀ tẹ́ ń gbà bí ẹni gbàgbá ọtí. Nǹkan tọ́mọ Fúlàní yẹn sọ kò yàtọ̀ sí nǹkan tá à ń sọ. Allah ń sọ pé Yorùbá ò ní gbé presidency sílẹ̀ mọ́ láéláé. Báwọn funfun ṣe ń jà rẹ l'Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà ni Yorùbá yóò máa jà rẹ Nàìjíríà tí Jésù á fi dé, ìyẹn tó bá ń padà bọ̀ ní o. Ṣé yẹn ò tó gẹ́gẹ́ circulate ẹ wá àwọn Libra olùṣí olórí burúkú, nǹkan tí Fúlàní bá sọ wọn máa gbé káàkiri ni. Wọ́n fi ń bú Tinubu ní gbogbo nǹkan tó ń ṣe. Àwọn Libra tó sọ pé àwọn fẹ́ gb'Odùduwà Republic, wọn ò fẹ́ kí Tinubu jà rẹ. Wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, wọn ò ní gb'Odùduwà kankan fún yín. Irọ́ náà ń pa. Anything tí Fúlàní bá ti sọ wọn máa circulate ẹ̀. Nígbà tí Buhari wá s'Èkó tó sọ pé èèyàn kan ò lè wá jókòó s'Èkó kó máa dictate fún àwọn l'Àbújá, wọn ní Tinubu ló ń bá wí, ṣùgbọ́n tó dé Bákàrè ló ń bá wí. Wọ́n bẹ̀rẹ̀ sí gbà bí ẹni gbàgbá ọtí circulate ẹ̀ yára ń bẹ̀. Nǹkan táwa sọ ó le ju nǹkan táwọn Fúlàní ń sọ lọ. Àwa ń sọ pé ẹnìkan kan ò tún jà rẹ Nàìjíríà mọ́ ju Yorùbá lọ. Ẹni tó sọ̀rọ̀ fọmọ Fúlàní kì í ṣe pé wọ́n yàn lóyè kankan, gúrùpù ẹ̀ ló ń sọ̀rọ̀. So kẹyẹ máa gba nǹkan bí ẹni gbàgbá ọtí mọ́, kẹ máa wá bí tí òótọ́ wà. Nǹkan tí àwọn ọmọ Ìgbò àti Fúlàní máa ń sọ tẹnumọ́, wọ́n á ní pé Nigeria practice American presidential system. Nǹkan sọ lóòrèkóòrè nìyẹn. A dẹ̀ ń sọ fún yín lọ́jọ́ tó ti pẹ́ pé irọ́ lílì. Ipe Nigeria àti America wọn ò ní the same political system. Nítorí pé state ní America ó ní constitution tiẹ̀. Ìwọ tó bá ti wọ state yẹn, constitution state yẹn ó máa supersede any other constitution. Ṣáwa nírú yẹn ní Nàìjíríà? A ní. Ṣùgbọ́n gbà tá à ń practice regional government, a ní constitution each regions. Àwọn Ìgbò ló bàjẹ́. State l'Amẹ́ríkà ló ń control court ẹ̀. Tó bá wà ní California, tó bá ṣẹ̀ tán bá gbé ẹ lọ sílé ẹjọ́, wàá lọ sí magistrate court ní California. Wàá lọ sí high court ní California. Wàá lọ sí appeal court ní California. Wàá dẹ̀ ti lọ sí Supreme Court of California. Àwọn ló ń control court wọn. Ìgbà tá a bá ṣe election l'Èkìtì, wọ́n á lọ máa dẹ́jọ́ ẹ̀ l'Àbújá. Yorùbá ò control court ẹ̀. A ní the same system pẹ̀lú America. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tàn yín mọ́ nítorí pé ẹ ní ìmọ̀ níná, ẹ dẹ̀ tún ní òye. Ẹni tí ò nímọ̀ tí ò lóye ó useless. Ọlọ́pàá ní America state ló ń control ẹ̀, kì í ṣe federal. Àwọn Fúlàní ní pé Sunday Igboho ṣẹ̀, wọ́n kó bọn kwàdáwà pààyàn lé ẹ̀ nítorí pé Fúlàní ló ń control gbogbo ọlọ́pàá Nàìjíríà. Kò rí bẹ́ẹ̀ nílùú America. Military tá a máa ń sọ, military tá a ń sọ, Federal Government of America kọ́ ló ń control military. State ló ń control military. Nígbà kan wà tí President Trump pariwo lórí Twitter ipe Governor California kò fóun ní sójà láti protect border America tó wà ní California. Wọ́n béèrè lọ́wọ́ governor yẹn, ó ní pé òun lòun ní right sórí military, òun ò dẹ̀ ní gbà kí àwọn California National Guard kí wọ́n protect border torí Democrat ni. Ìgbà kan náà wà tí President Trump pariwo lójú television ipe California ò sanwó fóun o, pé gbogbo taxes tí California gbà ní state yẹ kò rẹ̀mí ti percentage ti federal government sọ́dọ̀ federal. Ìyẹn fi wọn gbangba pé ní America state ló ń control ọrọ̀ ajé ẹ̀, state ló ń control resources ẹ̀, state ló ń control taxes ẹ̀. But kí la rí ní Nàìjíríà? Wọ́n á gba tax l'Èkó, gba tax l'Ọ̀yọ́, gba tax nílẹ̀ Yorùbá, wọ́n á kó lọ sí Àbújá. Federal ló ń control gbogbo ẹ̀. So a ní the same political system bí America. Ẹ yé máa gbàgbàkúgbà mọ́. America tá à ń sọ lénìí, America tá à ń polówó. Ó jẹ́ ká mọ̀ tàn ìlú yẹn.
kí ni ìtàn Amẹ́ríkà gangan? The history of immigration to America. Òun lẹ̀ ń wò yìí. Àwọn Amẹ́ríkà yìí ẹ gbọ́dọ̀ mọ ìtàn wọn o. Ṣóyè báwo ni wọ́n ṣe dá Amẹ́ríkà sílẹ̀? Ó pọn dandan kẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá mọ ìtàn bí wọ́n ṣe dá Amẹ́ríkà sílẹ̀, ẹ ní lè solve problem orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣáà mọ ètò a sọ fún yín, freedom versus fear. A sọ ìtàn United Kingdom, ìlú tó dá Nàìjíríà. A sọ báwọn náà ṣe rí, wọ́n ṣe dára wọn. Màá fi sọ̀rọ̀ díẹ̀ ń bẹ̀ lẹ́yìn. Ẹ gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe dá ìlú Amẹ́ríkà. Kò kàn dá dédé wà bó ṣe rí lénìí. Àwọn èèyàn kan ní àwọn méje ló kúrò nílùú títí wọn tọ́lọ́run dá wọn sí. Àwọn méje wàhálà méjì ló bá gbogbo àwọn méjèèje nílùú tọ́lọ́run dá wọn sí. Wọn ò fẹ́ political system tó wà ń bẹ̀. Wọ́n ní pé àwọn kan sọra wọn di Ọlọ́run. Wọ́n wá ń jẹ gàba lé àwọn lórí, wọ́n wá ń pa àwọn. Wọ́n wá fẹ́ sá kúrò nílùú méje. Number 1 reason nìyẹn. Number 2 reason ni pé gbogbo wọn ń ṣe Roman Catholic. Wọ́n lè láwọn ò fẹ́ ẹ̀sìn yẹn, pé àwọn fẹ́ ṣe Protestant, bíi Methodist Church, bíi Anglican Church. Wọ́n láwọn fẹ́. Ṣùgbọ́n gbogbo ìlú méjèèje tí màá dárúkọ yìí, Roman Catholic ni wọ́n, nítorí Roman Empire ló ń rúùlù wọn. Àwọn èèyàn bẹ̀ ìlú ò fararọ fún wọn, wọ́n wá fẹ́ sá kúrò. Àwọn ìlú méje nígbà tí wọ́n máa sá, wọ́n sá lọ sí ìlú tẹ̀ ń pè ní United States of America lẹ́yìn. Àwọn wo ni àwọn méje tó sá kúrò nílùú títí wọn tọ́lọ́run dá wọn sí tó lọ sí Amẹ́ríkà? English, French, German, Spanish, Portuguese, Italian and Belgian. Àwọn ni wọ́n kúrò ní orílẹ̀-èdè títí wọn. Ẹ jẹ́ kí n expand kí ní ìkẹ́ bá lè rí dáadáa. Máàpù yẹn tẹ́ ń wò yẹn, ìlú àwọn méje yẹn ni. Ibi tí wọ́n ti sá kúrò nìyẹn. Western Europe náà wà. Ibẹ̀ ni wọ́n ti sá kúrò tí wọ́n fi sá dé Amẹ́ríkà tẹ́ rí lénìí. Ẹ máa fọkàn bá mi lọ. Tí ẹ bá mọ ìtàn bí Amẹ́ríkà ṣe rí, ẹ ní mọ bẹ́ẹ̀ ṣe solve problem Nàìjíríà. Nítorí pé àwọn Ìgbò àti Fúlàní ti parọ́ fún yín wípé American system là ń lò, kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Àwọn méje nígbà tí wọ́n dé ìlú Amẹ́ríkà, ìlú yẹn ò fararọ. Àwọn tí Ọlọ́run dá sí Amẹ́ríkà tí wọ́n ń pè ní Native America, wọ́n bẹ̀rẹ̀ sí yẹgi fún wọn. Wọ́n pa wọ́n, wọ́n pa ṣégè sí wọn lára, wọ́n exterminate wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn yẹn gbógun tì wọ́n pé ẹ̀yin tẹ́ ń bọ̀ láti ìlú yín, ẹ wá fẹ́ gbalẹ̀ wa, a ò ní gbà. Wọ́n ja ogun. Ṣùgbọ́n àwọn méje tó ń bọ̀ láti ìlú tiwọn yìí, wọ́n pa àwọn tọ́lọ́run dá sí Amẹ́ríkà. Wọ́n pa wọ́n títí pé wọn ò ju kínkínní lọ mọ́. Torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń gba Ìgbò àti Fúlàní láyè, wọ́n ń pa full-blooded Yorùbá ni. Tẹ́ ẹ̀ bá lé wọn dànù, wọ́n á pa yín tán, wọ́n á gbàlú yín lọ́wọ́ yín. Ó ti ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. T'Amẹ́ríkà bá jìnnà sí yín láti ronú, ó ti ṣẹlẹ̀ ní North America náà. Tẹ́ bá rí Egypt, Algeria, Morocco, Libya, Tunisia, àti another one tẹ́ ń pè ní North America yẹn. Àwọn ìlú yìí èèyàn dúdú lọ́lọ́run dá síbẹ̀. Àwọn Arabs wọ́n kúrò nílùú títí wọn ní Saudi Arabia, ní Iran, Iraq.
United Arab Emirates, wọ́n kúrò nílùú wọn, wọ́n wá gbógun jà àwọn tó wà ní North America, wọ́n pa gbogbo wọn pátápátá, wọ́n gbà lù wọn lọ́wọ́ wọn. Torí ẹ̀ ní North America ṣe rí àwọn Arabs níbẹ̀ lénìí. Tẹ́ bá ń gba àwọn àtọ̀húnrìn wá sílẹ̀ Yorùbá, wọ́n á máa pẹ̀yìn full blooded ní. Ẹ wọlé Yorùbá lénìí, àwa nìkan nínú Nàìjíríà ni ẹni tí ò kí ń ṣojú lówó ọmọ Yorùbá tí ń jẹ gọ́vnà. Half Yorùbá nira. Gbénga Daniel ọmọ Urhobo ní, ó jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Ọbásanjọ́ ọmọ Ìgbò ní, ó jẹ ààrẹ Nàìjíríà ń lórúkọ Yorùbá. Mímíkò l'Oǹdó ọmọ Ìgbà ní, ó jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Arẹ́gbẹ́ṣọlá l'Ọ́ṣun ọmọ Ìgbìrà ní, ó jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Akérédolú half Yorùbá half Ìjọ ní, ó ń jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Ṣèyí Mákindé ìyá ẹ̀ Ìgbò ìyàwó ẹ̀ Ìjọ bàbá ẹ̀ Yorùbá, ó jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Níbo lẹ ti rí half Yorùbá tó jẹ gọ́vnà ilẹ̀ Ìgbò? Kò sí. Níbo lẹ ti rí half Yorùbá tó jẹ gọ́vnà ilẹ̀ Haúsá Fúlàní? Kò sí. Kò sọ́mọ Yorùbá tó jẹ gọ́vnà ilẹ̀ Ìgbò, kò sọ́mọ Yorùbá tó jẹ gọ́vnà ilẹ̀ Haúsá, but ọmọ Urhobo ó jẹ gọ́vnà ilẹ̀ Yorùbá. Ọmọ Ìgbò Ọbásanjọ́ ó jẹ ààrẹ Nàìjíríà, ó dẹ̀ ń lo slot Yorùbá. Wọ́n á pa yín tán bí wọ́n ṣe gba North Africa lọ́wọ́ àwọn dúdú, àwọn Arabs. Tí ẹ bá fààyè gba Ìgbò àti Fúlàní, wọ́n á gba gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Wọ́n á dẹ̀ pa ẹ̀yin full blooded ní. Báwọn Americans, àwọn English, French, German, Spanish, Portuguese, Italians àti Belgian, wọ́n kúrò nílùú tiwọn ní EU, wọ́n lọ sílùú Amẹ́ríkà. Gbogbo àwọn tọ́lọ́run dá síbẹ̀, wọ́n pa wọ́n tán yányán. Irú ẹ̀ ni Ìgbò ń ṣe fún wa, irú ẹ̀ làwúsá ń ṣe fún wa. Wọ́n ń wọ oko wa, máa ṣe gbalẹ̀ yín nìyẹn. Wọ́n á máa pa yín díẹ̀. Ìgbà tí wọ́n bá pa yín dáadáa, àwọn tó kù àkúkú para wọn àbí kan sá kúrò lù. Bí wọ́n ṣe dá Amẹ́ríkà sílẹ̀ nìyẹn o. Nígbà tí wọ́n wá pa àwọn tí Ọlọ́run dá sí Amẹ́ríkà, tí wọ́n pa wọ́n tán yányán, nǹkan tí òyìnbó ń pè ní extermination nìyẹn. History tí mò ń sọ fún yín, wọn ò fi pamọ́, wọ́n kọ gbàgàdàgbàdàgbà sí ìwé táwọn ọmọ wọn ń kà, wọ́n ń kọ́ wọn. Ẹ̀yin dúdú lẹ̀ kì í fẹ́ sọ history torí pé ẹ ń fẹ́ suppress àwọn èèyàn ní ẹ̀ẹ́dẹ̀ fẹ́ lọ́pọlọ. Ìlú tí wọn ò bá ti ṣe history, ìlú yẹn ò ń dàgbà. Ọbásanjọ́ ló gbé history kúrò nínú curriculum, ọmọ Ìgbò ni. Torí ẹ̀ ni Ìgbò ṣe máa ń parọ́ fún yín páwọn fẹ́ Biafra, ẹ máa gọ̀ ọ́. Wọn ò fẹ́, irọ́ ni. Nígbà tí àwọn òyìnbó láti Europe tó ń lọ sí Amẹ́ríkà, tí wọ́n pa àwọn tó ní Amẹ́ríkà, tí wọ́n wá gba ìlú yẹn lọ́wọ́ wọn, ó wá ti rẹ̀ wọ́n. Wọn ò wá mọ bí wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ tìlú yẹn á fi gòkè àgbà. Ibẹ̀ ni wọ́n ti wá sí Áfíríkà, ni wọ́n wá kó ẹrú. Ibẹ̀ náà ti kó àwọn èèyàn dúdú, wọ́n wá kó wọn lọ sí Amẹ́ríkà kó lọ máa ṣoko ìrèké, oko kòkó, oko rọ́bà. Nítorí pé àwọn tó nílùú wọ́n ti pa wọ́n tán. Àwọn tó kù wọn ò pọ̀ tó. Wọ́n wá ní ìdí labour náà ṣe wá sí Áfíríkà. Bí dúdú ṣe dé Amẹ́ríkà nìyẹn. Ṣẹ́rí bẹ́ẹ̀, bí dúdú ṣe dé Amẹ́ríkà. Ẹ máa fi ìtàn yìí bá mi lọ o. Àwọn òyìnbó tẹ́ rí l'Amẹ́ríkà lénìí, Ọlọ́run Elédùmarè ò dá wọn síbẹ̀. Ìlú wọn ní England, France, Germany, Spain, Portugal, Italy àti Belgium. Ìlú tí wọ́n ti dé Amẹ́ríkà nìyẹn, Amẹ́ríkà. Àwọn dúdú tẹ́ rí l'Amẹ́ríkà lénìí, Ọlọ́run Elédùmarè ò dá wọn síbẹ̀. Wọ́n kó wọn lẹ́rú láti Áfíríkà. Mo ń sọ ìtàn Amẹ́ríkà fún yín kẹ́ lè mọ̀ pé àwọn dúdú àtàwọn funfun tó wà l'Amẹ́ríkà lénìí, Ọlọ́run ò dá wọn síbẹ̀. They are immigrants. Ẹni tó bá ti kúrò níbi t'Ọlọ́run dá sí, tó lọ sílùú míì tí Ọlọ́run ò dá wọn sí,
àwọn ni wọ́n ń pè ní immigrants, foreigners ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò dá Hausa Fúlàní sílẹ̀ Yorùbá, Ọlọ́run ò dá Ìgbò sílẹ̀ Yorùbá, immigrant ni Ìgbò àti Hausa Fúlàní ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kán gbalẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàjọba 2023, àwọn Fúlàní àti Ìgbò ń ṣiṣẹ́ papọ̀, wọ́n á pa gbogbo ẹ̀yin full-blooded Yorùbá tán, wọ́n á dẹ̀ gba ilẹ̀ yín lọ́wọ́ yín nítorí pé ẹ ní nǹkan táwọn ò ní. Ẹ lépo, ẹ tún lómi. Ìgbò ò lépo, Ìgbò ò lómi. Fúlàní ò lépo, Fúlàní ò lómi. Àwọn méjèèjì wá ń pàdé àpò pọ̀ pa yín. Wọ́n pa Bíọ́lá àti ìyàwó ẹ̀ full-blooded ní. Wọ́n pa Awólọ́wọ̀ àtọmọ ẹ̀ full-blooded ní. Wọ́n fẹ́ pa Tinubu nítorí pé full-blooded Yorùbá ló jẹ́. Tán bá pa Tinubu successfully, ẹnu irú àwa ìyá ọhò à ní lè sọ̀rọ̀ wọn ta gbangba torí àwa ló kù tán á pa. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ẹ gbọ́dọ̀ support Tinubu kó jàre. Tẹ́ ẹ̀ bá support ẹ̀ kò ní síran Yorùbá mọ́. Bí wọ́n ṣe dá Amẹ́ríkà sílẹ̀ nìyẹn o. Ẹ lọ jẹ́ kí nǹkan kan yé yín. Àwọn tó wà l'Amẹ́ríkà, immigrant ni gbogbo wọn, àtòyìnbó àti dúdú. Kì í ṣe ibi tọ́lọ́run dá wọn sí nìyẹn. Ẹ wo eléyìí tẹ́ ẹ fi wọ̀nyí. Nígbà tí àwọn méje yẹn dé Amẹ́ríkà, ṣé mi bá mi fọkàn bá mi lọ? Nígbà tí wọ́n ti pa àwọn tọ́lọ́run dá sí Amẹ́ríkà, nígbà tí àwọn méjèèjì yẹn ti pa wọ́n tán, mo sọ fún yín pé wọ́n wá ń wá ẹni tí ó bá wọn ṣiṣẹ́ oko, iṣẹ́ àgbẹ̀, ká kọ́lé. Wọ́n wá kó ẹrú ní Áfíríkà. Nígbà tí ara wọn wá balẹ̀ tán, àwọn English, ṣé mọ̀ pé méje ni wọ́n? Àwọn English ló kọ́kọ́ dé Amẹ́ríkà. Àwọn wá ní pé àwọn nìkan làwọn ó máa jẹ gàba lé gbogbo èèyàn lórí. Ogun wá bẹ̀rẹ̀. Àwọn French, German àti Spanish wọ́n gbé ogun, wọ́n kojú English. Wọ́n para wọn títí. Ìjà náà wá parí ní 1775. Ẹ̀bá ṣe kọ́ bí ìjà wọn parí nígbà tí wọ́n para wọn. Àwọn méjèèjì, àwọn camps méjèèjì wọ́n lo dúdú. Àwọn dúdú bí ẹrú wọ́n kọ́kọ́ para wọn. Ìgbà táwọn yẹn para wọn tán, wọ́n wá mú funfun jáde. Wọ́n para wọn títí wọ́n wá parí ogun yẹn ní 1775. Wọ́n wá ní pé kí ogun máa bá ṣẹlẹ̀ mọ́ ní ìlú Amẹ́ríkà, àwọn gbọ́dọ̀ jókòó káwọn ṣe agreement bí àwọn á ṣe rúùlù ara wọn, àwọn méjèèjì. Agreement yẹn lẹ ń wo àwòrán ẹ̀ kí yẹn láàjì ẹ̀ fún yín kẹ́rí dáadáa. Agreement yẹn ni àwọn òyìnbó pè ní the Treaty of Paris in 1783. Treaty of Paris yìí òun ló parí ogun láàrin àwọn òyìnbó English, German, Spanish àti French. Treaty ló parí, agreement ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn English, French, German and Spanish wọ́n bẹ̀rẹ̀ treaty ní 1783. Wọ́n jókòó fún ọdún 4 kí wọ́n tó lè sign agreement pé àwọn ò ní jà mọ́. Wọ́n sign agreement ní 1787. Lẹ́yìn ìgbà tí wọ́n ti para wọn nípakúpa nìyẹn, wọ́n wá jókòó lọ́dún 4 yẹn pé báwo la ṣe ṣèjọba Amẹ́ríkà? A gbọ́dọ̀ sọ.
torí eléyìí ni mo ti ń sọ fún yín ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí Tinubu jàre àbí tẹ́ ẹ bá fẹ́ gba Odùduwà Republic, tẹ́ ẹ bá fi tógun ṣe, kò síbi tẹ́ ẹ ń lọ, wọn ò ní gbàgbára fún yín. A sọ pé kì í ṣe pé gbogbo èèyàn ni ó jagun, Èkó nìkan la bàjẹ́. Tá a bá jó Èkó, tá a ṣọ̀tì ẹ̀ dáhùn, Tinubu á jàre, á dẹ̀ tún rí Odùduwà Republic. ṣùgbọ́n tẹ́ ẹ bá jà, ẹ lọ bí kankan, Tinubu ò ní jàre, Oòduà ẹ ní rí, ìyà dẹ̀ máa jẹ yín. Àwọn èèyàn máa ń jà ní kí settlement tó dé, kí freedom tó wà. Àwọn ìlànà ọmọ Oòduà limited, àwọn yẹn fi ń ṣe jẹun ní, tí wọ́n ní àwọn ń gbé placard, àwọn ń protest nílùú Amẹ́ríkà, protest nílùú England, protest káàkiri. Protest ò gbé nǹkan kan jáde, ẹ máa parìdàrìdà bí iṣẹ́ àbábà ni, kò sáǹfààní nínú kékeré máa lo placard kẹ́ máa pariwo kiri ojú títì. Ẹ̀yin ẹbẹ kó jẹ́, ẹ rí i pé wọ́n á bẹ̀ yín, wọ́n á máa fi presidency Nàìjíríà bẹ̀ yín. So nígbà tí àwọn méjèèjì jagun tí wọ́n para wọn, wọ́n jókòó ipe àwọn ò ní para àwọn mọ́, ṣùgbọ́n báwo làwọn á ṣe máa ṣèjọba Amẹ́ríkà, nítorí pé nǹkan tí wọ́n fi lọ sójú ogun ni pé English nìkan ló ń dominate wọn. Àwọn yòókù dẹ̀ sọ pé àwọn ò gbà, gbogbo owó tán bá pa l'Amẹ́ríkà, English á kó, á lọ máa fi tún England ṣe, á máa jẹ gàba lé gbogbo àwọn òyìnbó ẹgbẹ́ ẹ̀. Nǹkan tó dógun sílẹ̀ nìyẹn. Ṣùgbọ́n wọ́n jókòó fún ọdún mẹ́rin, between 1783 to 1787. Wọ́n jókòó, wọ́n wá agree pé constitution àwọn rèé o, àwọn máa create state ní Amẹ́ríkà o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ English, French, German, Spanish, Portuguese, Belgian àti Italian, ẹ create state yín ni o nílùú Amẹ́ríkà, ẹ máa rúùlù ara yín ni. Ṣùgbọ́n each state l'Amẹ́ríkà yóò máa dá percentage owó tí wọ́n bá ń rí, yóò máa dá fún federal. Àwọn á ní federal tí ò ní agbára ju 7 lọ, ṣùgbọ́n gbogbo agbára yòókù àwọn á fún state. Nídìí èyí, a ní máa bára wa jà mọ́. Nǹkan tí òyìnbó Amẹ́ríkà ń pè ní federalism nìyẹn. Law tí wọ́n sign ní 1787 tó di constitution wọn nígbà náà, òun ló wà supreme lénìí, kò ìbàjẹ́ láti ìgbà náà lọ́hùn. Torí ẹ̀ lẹ ṣe máa ń rí state kan l'Amẹ́ríkà, yóò ní constitution tiẹ̀, yóò ní kóòtù tiẹ̀, yóò lọ́lọ́pàá tiẹ̀, yóò ní sójà tiẹ̀, yóò control wealth àti resources àti taxes tó wà nínú state yẹn. Kì í ṣe federal government ló ń control ẹ̀. Nǹkan jókòó ṣe nìyẹn. Ọdún 4 ni wọ́n fi kọ constitution wọn. Paris tó jẹ́ capital France ni wọ́n ti lọ kọ́, wọ́n kúrò lù wọn, wọ́n lọ jókòó sí ibi tí orí wọn á wálẹ̀, tára wọn á balẹ̀, wọ́n kọ constitution yẹn. Àti ìgbà tí wọ́n ti kọ constitution Amẹ́ríkà yìí ní 1787, kò sẹ́ni tó dàrú. Tí òyìnbó bá ṣe agreement, it is binding. Kò sẹ́ni tó dàrú látọdún náà lọ. Àwọn tó kọ ti kú, wọn sí láyé mọ́, ṣùgbọ́n the supreme law of America remains. Iyì ọmọlúàbí ni pé ká jọ ṣagreement kábàbẹ́. Ṣé ti rí yẹn? A sọ fún yín nípa United Kingdom, òun ni mo ṣe lecture ẹ̀ tí mo pè ní freedom versus fear. Kẹ́ lọ wò ó. Bí Amẹ́ríkà ṣe constitution tiẹ̀, òun náà ni United Kingdom ṣe ti tiẹ̀. Kò sí ìyàtọ̀ láàrin àwọn méjèèjì. Tí àwọn òyìnbó aláwọ̀ funfun tán bá jọ ṣèpàdé pé báyìí la ó ṣe nǹkan o,
wọn ń dára wọn. Ẹ̀yin dúdú nìkan lẹ ń dára yín, màá tẹ̀ fi wọ̀nyí lénìí. Eléyìí tẹ́ ń wò yìí ní ti United Kingdom. Àwọn èèyàn 4 ló jókòó between 1535 and 1801. That is 266 years ni wọ́n fi perfect union wọn. America perfect union ti tiẹ̀ ní ọdún 4 between 1783 to 1787. Ọdún 4 péré ni ìlú America ló fi form union. Torí ẹ̀ náà ṣe ń pè ní United States of America. Mo ti sọ fún yín pé United mean pé àwọn tó jókòó papọ̀ tó forí korí tí wọ́n ṣe agreement tó jẹ́ constitution, àwọn ló máa ń lo orúkọ United nítorí pé wọ́n fojú korí ni wọ́n fọwọ́sowọ́pọ̀ wọ́n wá kọ constitution. Torí ẹ̀ ni America ṣe ń jẹ́ orúkọ tẹ́ ń pè United States of America. Àwọn òyìnbó UK náà forí korí ni, torí ẹ̀ náà ṣe ń pẹ̀lú wọn ní United Kingdoms. Àwọn 4 ló forí korí: England, Wales, Scotland and Northern Ireland. Wales àti England wọ́n sign agreement ní 1535 and 1542. Àwọn English lọ bá Wales pé ẹ jẹ́ a pa ara wa pọ̀. Wọ́n sọ ní 1535. Àwọn Wales ní pé ẹ fáwọn láyè káwọn dàrò. Wọ́n dàrò bí ọdún 7 sí 9. 35, 36, 37, 38, 39, 40, 41, 42. Ọdún 7 ni wọ́n fi dàrò. Wọ́n wá pẹ̀lú English, wọ́n ní pé àwọn ti dàrò, àwọn fẹ́ wá jẹ́ ká parapọ̀. Scotland náà wọlé, wọ́n sọ fún wọn pé kán wá darapọ̀ mọ́ àwọn ní 1701. Ọdún 5 ni Scotland fi dàrò. Nígbà tó di 1706 ó ní mo ti dàrò, mo fẹ́ darapọ̀ mọ́ yín. Nígbà tó di 1801 àwọn Irish náà join. Tẹ́ bá wo period yẹn is 266 years ni wọ́n fi perfect union yẹn. Nǹkan tó mì ní pé ni wọ́n fi negotiate. Oníkálukú wà láàyè tara ẹ̀, kò sẹ́ni gbébọn ipe tó bá darapọ̀ mọ́ á pa ọ́, tó bá kúrò nínú ẹgbẹ́ yìí á pa ọ́, kò sẹ́ni sọ bẹ́ẹ̀. Bí Fúlàní ṣe máa ń sọ̀rọ̀ òkú ọ̀rọ̀, Buhari á dìde á ní Nigeria is not negotiable. Olórí burúkú làwọn èèyàn yìí. Kò sẹ́ni tó lo language not negotiable l'Amẹ́ríkà nígbà tí wọ́n jọ ń forí korí. Kò sẹ́ni tó lo language not negotiable ní UK nígbà tí wọ́n jọ ń forí korí. Àwọn olórí burúkú Fúlàní àti Igbo ló máa ń sọ pé Nigeria is not negotiable torí pé ó lè ní wọ́n. Èèyàn dúdú wọ́n ní ìwà burúkú. Ẹ wo bóyìnbó ṣe ń ṣe tiẹ̀. Constitution United Kingdom ó wà gédégbé lẹ́ni láti ìgbà tí wọ́n ti ṣe. Ṣé rí bẹ́ẹ̀? Kò ń ṣe pé Nàìjíríà náà ò rí bí Amẹ́ríkà, kò ń ṣe pé kò rí bí United Kingdom. Àwa náà negotiate. Ìwà dúdú Igbo àti Fúlàní ni ò dáa. Ẹ wo Amẹ́ríkà, àwọn 4 náà ló negotiate: the English, French, German and Spanish. Ní United Kingdom àwọn 4 náà ló negotiate: English, Wales, Scotland and Irish. Nínú Nàìjíríà àwa 3 la negotiate. Ẹ̀rí ń sìn Yorùbá, Igbo, Hausa àti Fúlàní. Àwa bí 4 náà ni. Torí Hausa àti Fúlàní yọ̀tọ̀. Àwa 4 la negotiate Nàìjíríà. Ṣé rí bẹ́ẹ̀? Kí ló dé tí wá ṣe wá yàtọ̀? Constitution America tí wọ́n ṣe ní 1786 òun náà ń lòdì ní. Agreement tí àwọn United Kingdom ṣe tán parí ní 1801 òun náà ń lòdì ní. Àwa náà ṣe agreement. Ẹ jẹ́ ká máa fara lọ. Ṣé rí bí mo ṣe sọ́ńbì? Mo ní the creation of the United States of America
took only 4 years. That of the United Kingdom of Great Britain and Ireland took 266 years. Both countries were created by its people. Ẹ ṣe yẹn lé ní o. Ìlú Amẹ́ríkà àti ìlú UK tẹ́ ẹ fẹ́ gba visa lé lórí, tẹ́ ẹ fẹ́ para yín, tẹ́ ẹ sọ pé ń bọ̀ lu wọn. Àwọn èèyàn ìlú yẹn ló jókòó ní ìtùbínùbí. Wọ́n láwọn fẹ́ jọ ṣe union títí wọn. Amẹ́ríkà ṣe, UK ṣe, torí ẹ̀ náà ṣe ń lo United nínú orúkọ ìlú wọn, torí pé wọ́n jókòó wọ́n ṣe ni. Ẹ jẹ́ a wo orílẹ̀-èdè Nàìjíríà bí títí wá ṣe rí o. Ṣé rí ní tí mo kọ́ kẹ́ farabalẹ̀ wò. Wọ́n ní but in the case of Nigeria, the country was created not by its people but by the people from the United Kingdom in 1914. Mo wá sọ pé we nevertheless proceeded to make the best we could of the situation. A gbà ipe àwọn èèyàn Amẹ́ríkà mẹ́rin, even though àwọn èèyàn méje ló kúrò nílùú wọn tó lọ dá Amẹ́ríkà lẹ̀, but nínú méje yẹn mẹ́rin ló jókòó ló jọ ṣe agreement, ló jọ kọ constitution wọn. English, French, Germans and Spanish. Tọ́ra wọn ló lágbára jù nínú méjèèjì. United Kingdom, àwọn èèyàn mẹ́rin náà ló jókòó. English, Scottish, Welsh and Irish. Ti Nàìjíríà, àwa kọ́ la dá Nàìjíríà sílẹ̀. Amẹ́ríkà àwọn èèyàn wọn ló dá sílẹ̀, UK àwọn èèyàn wọn ló dá sílẹ̀, but kì í ṣàwa èèyàn Nàìjíríà, àwa kọ́ la dá ìlú yẹn sílẹ̀. United Kingdom ló dá sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá forí wa fọ́ ara wọn, àwọn tá à ń pè ní founding fathers lénìí, àwọn bíi Balewa, Azikiwe àti Awólọ́wọ̀, àwọn ni wọ́n jókòó pẹ̀lú Ahmadu Bello náà foríkorí wípé àwa kọ́ la dá Nàìjíríà sílẹ̀ o, a fẹ́ wà nù Nàìjíríà o, àwọn òyìnbó láti United Kingdom ló forí wa gbára o. Ṣùgbọ́n wọ́n ti wá fún wa ní àyè láti jókòó ká sọ̀rọ̀ bá ṣe fẹ́ kí Nàìjíríà ó rí. Ṣóyè yín, àwọn òyìnbó tó dá Nàìjíríà lẹ̀, wọ́n kàn dálẹ̀ fàtà, wọ́n fún wa láàyè láti jókòó fún ọdún méjì. Amẹ́ríkà jókòó fún ọdún mẹ́rin tí wọ́n fi ń kọ constitution wọn. Ọdún méjì làwa fi jókòó, kò sí ní tó bá nínú ọdún méjì sí mẹ́rin. In as much tẹ́ bá ti jókòó tẹ́ agree, nǹkan tó pọn dandan nìyẹn. Ẹ gbọ́dọ̀ jókòó. Tẹ́ ẹ bá jókòó, ìyẹn ni wàhálà. So tá a bá ń bú àwọn òyìnbó UK pé àwọn ló dá Nàìjíríà lẹ̀ o, 1914 amalgamation, ìṣòro ayé wa rèé o, irọ́ bàǹtàbàǹtà ni. Wọ́n fún wa láyè láti jókòó pé ká sọ bí a ṣe fẹ́ kí ìlú yẹn rí. Ẹ jẹ́ a wo àyè tán fún wa. Ẹ jẹ́ a wo. Ṣé ti rí báyìí? Àyè tán fún wa lẹ̀ ń wò yìí. Màá fún yín ní bíi 2 seconds kẹ́ fi wo nǹkan tí a kọ yìí. Mi ì mọ̀ bóyá ẹ rí àwòrán tó wà ní ẹ̀gbẹ́ yín yẹn. Tẹ́ ẹ bá rí dáadáa, àwọn kan máa ń wò mí nínú big screen TV, wọ́n máa ń rí dáadáa nǹkan tá a máa ń fi wọ̀nyí. Nǹkan tí mo pè léyìí ni pé the best of the situation. Àwa kọ́ la dá ara wa as Nigeria. Àwọn òyìnbó láti UK ló dá wa. Ṣùgbọ́n wọ́n wá fún wa ní opportunity láti jọ jókòó ká
ronú ká kọ constitution bá a ṣe fẹ́ bára wa ṣe. Ìyẹn ni à ń pè ní best of the situation. Àwòrán tẹ́ ẹ rọra ń wò yẹn ní ẹ̀bí, àwòrán yẹn ni first constitution Nàìjíríà tí àwa Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Haúsá àti Fúlàní tá a jókòó tá a ṣe fún ọdún méjì. Tó yé ní 1952, àwọn leaders ti Yorùbá tó jẹ́ Awólọ́wọ̀, ti Ìgbò tó jẹ́ Nnamdi Azikiwe, ti Haúsá Fúlàní tá à ń pè ní Ahmadu Bello, àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ foríkorí, wọ́n ní àwọn agree pé orúkọ Nàìjíríà máa jẹ́ Federation of Nigeria, pé àwọn á dẹ̀ máa lo regional government. Ṣé rí báyẹn? Báwọn òyìnbó Amẹ́ríkà ṣe jókòó náà nìyẹn, kò sí yàtọ̀. Àwọn náà jókòó pé a ní bára wa jà mọ́, a sọra wa di United States of America, ṣùgbọ́n àwọn state tó máa make United States of America wọ́n máa rule lára wọn ni, wọ́n máa ní constitution wọn fúnra wọn, wọ́n á ní kóòtù tiwọn fúnra wọn, wọ́n á lọ́lọ́pàá wọn fúnra wọn, wọ́n á ní military wọn fúnra wọn, wọ́n á máa control gbogbo ọrọ̀ ajé ara wọn fúnra ara wọn. Nǹkan táwọn òyìnbó Amẹ́ríkà jókòó ṣe nìyẹn. Àwọn òyìnbó UK náà jókòó, wọ́n dẹ̀ agree pé bá ṣe máa ṣèjọba ara wa rèé o, tá a bá parapọ̀ tá a dì kan. Àwa náà Nàìjíríà jókòó, kì í ṣe pé òyìnbó kàn déédéé dá Nàìjíríà. A jókòó 1952, a sọ pé orúkọ wa máa jẹ́ Federation of Nigeria, á dẹ̀ máa lo region. Òyìnbó tún wá kó wa lọ sílùú London fún ọdún méjì. Wọ́n ní àwọn mọ̀ pé ti jókòó ní 1952, ẹ ti forí gbárí o. Ẹ wá jókòó kẹ́ ẹ rò dáadáa o. Ṣé ẹ fẹ́ wà papọ̀ kẹ́ ẹ wá sọ di constitution? Torí ti 1952 ẹnu lẹ fi sọ o. Ẹnu lẹ fi sọ pé ẹ fẹ́ wà papọ̀ o. But nígbà yìí ẹ gbọ́dọ̀ jókòó, ẹ wá kọ sí ìwé bẹ́ẹ̀ ṣe wà papọ̀. So nígbà tó di 1957 sí 1959, ọdún méjì la fi jókòó sílùú London. Ìgbà yẹn la wá agree pé a máa lo parliamentary system ní. A dẹ̀ ní constitution wa tó divide Nigeria into region. Kò sẹ́ni jókòó tó sọ pé presidential system là á máa lò bá ṣe ń lò lénìí. Kò sẹ́ni tó jókòó tó sọ pé state là á máa lò bá ṣe ń lò lénìí. Tẹ́ bá wo first constitution tá a kọ, táwa mẹ́tẹ̀ẹ̀ta jókòó tá a kọ, ó ní pé orúkọ Nàìjíríà a máa jẹ́ Federation of Nigeria, not Federal Republic of Nigeria. Ó ní Nàìjíríà yá contains regions and a federal territory. Nígbà yẹn region mẹ́ta ló wà, ṣùgbọ́n ó wá sọ pé àwọn minority kan wà o, lọ́jọ́ iwájú wọn ó di region tara wọn. Kò sẹ́ni agree sí presidential system tá à ń ṣe lénìí, tá à ń pe Buhari ní president. Àwọn Ìgbò ló bàjẹ́. Ẹ rí gbọ́ tẹ́ bá wo àwọn funfun l'Amẹ́ríkà, agreement tí wọ́n ṣe ní 1787 tí wọ́n tọwọ́ bọ̀, kò sẹ́ni change ẹ̀ dọ́là. Nǹkan tí wọ́n ń pè ní integrity nìyẹn. Agreement táwọn UK ṣe wípé àwọn máa form United Kingdom, kò sẹ́ni bàjẹ́ dọ́là. Èyí tá a ṣe àwa Yorùbá, Ìgbò àti Haúsá Fúlàní, Ìgbò fàbọn yọ, ó dá gbogbo ẹ̀rú. Ẹ̀mí olè ó wà lẹ́mìí Ìgbò. Torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá obìnrin tẹ̀ ń làdí yín sílẹ̀ fún Ìgbò. Ìyà jẹ àwọn ọmọ yín nítorí pé Nàìjíríà pín. Ìgbò ló bà Nàìjíríà jẹ́. Nàìjíríà pín, a dẹ̀ discriminate against ẹ̀yin ọmọ Ìgbò, ẹ̀yin ọmọ Haúsá Fúlàní tẹ̀ wá lẹ̀ wá. Ẹ ń balẹ̀ Yorùbá jẹ́. Nǹkan tí constitution ta kọ́kọ́ kọ sọ nìyẹn, wípé Nàìjíríà orúkọ wa máa jẹ́ Federation of Nigeria. A dẹ̀ ní region, a máa practice a parliamentary system.
tó bá jẹ́ pé ẹ̀yin dúdú lọ́pọlọ ni àwọn funfun ṣe tiwọn l'Amẹ́ríkà kò sẹ́ni ìbàjẹ́, àwọn funfun ṣe tiwọn ní UK wọn ìbàjẹ́ dọ̀la. Ọdún 6 péré ni ti wá lò agreement, Ìgbò fàbọn yọdá gbogbo èrò. Àní ẹyẹ support Ìgbò mọ́. Àwọn nìṣòro Yorùbá, àwọn nìṣòro Nàìjíríà, kì í ṣe Fúlàní tẹ́ ẹ máa ń tẹjúmọ́ Fúlàní wọ́n pa wá. Ìgbò ló support Fúlàní lẹ́ẹ̀mẹsàn-án láti jàre orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn o? Àwa kọ́ la dára wa, ṣùgbọ́n àwọn founding fathers wa wọ́n jókòó wọ́n ní àwa kọ́ la dá Nàìjíríà, a fẹ́ Nàìjíríà, ṣùgbọ́n tá a bá máa wà nínú Nàìjíríà regional government ni o, gbogbo wa lè tọwọ́ bọ̀wé, a dẹ̀ lọlé oníkálukú lọ ń ṣèlú ẹ̀, àfàwọn Ìgbò tójú wọn wo omi Èkó, tójú wọn wo epo Yorùbá tán fẹ́ gbà lọ́wọ́ wa, àwọn ló da gbogbo kìíní ẹ̀rú pátápátá. Ẹ wo akọ yìí, ilé sọ pé the Yoruba, Igbo and Hausa Fulani agreed to go for independence as one country. They negotiated a constitution based on a parliamentary system which provided for each nationality to protect that which was most precious to it, and for each nationality to obtain its own statehood within Nigeria by popular referendum to avoid domination of minority nationality by majority nationalities. Nǹkan tí mo sọ ń bẹ̀ yẹn kéré, ojoojúmọ́ lẹ máa ń sọ kò sí referendum nínú constitution Nàìjíríà, kò ṣe gbà wo. Referendum wà nígbà tá a kọ original constitution. Ìgbà tí Ìgbò bàjẹ́ náà yọ referendum kúrò ńbẹ̀. Àwọn olórí burúkú ọmọ àlè Ìgbò ló pariwo referendum lé. Àwọn ló bà Nàìjíríà jẹ́ nítorí pé ojóbìnrin òun là díẹ̀ sílẹ̀. Ìwọ náà ń bá wọn wave Biafra flag, jọmọ Yorùbá, ó ní Ìgbò fẹ́ lọ, Ìgbò náà fẹ́ lọ, Ìgbò àwọn criminals, orí wọn ṣe rí, orí bí futures orí wọn ṣe rí, tán ugly bí ọ̀họ̀, arm robbery ní ra ẹ̀, pààyàn, olùṣe tí wọ́n ṣe circulate fídíò ẹ̀ tó ń fọ́n owó ní ṣọ́ọ̀ṣì tó ń dáwó, àṣẹ drug ló ń ṣe. Àwọn ọmọ àlè játijàti lẹ́yìn wá ń làdí yín sílẹ̀, ojú ò tiẹ̀ gbà yín tì, ẹ̀yin ọmọ Yorùbá òṣì láì lójú ti àwọn ọmọ Ìgbò lọkọ yín ọ̀tẹ̀. Agreement tá a ṣe ká tó fọ́ọ̀mù Nàìjíríà, a ṣe agreement ni. Bóyìnbó Amẹ́ríkà ṣe ṣàgrímẹ̀ntì, bóyìnbó UK ṣe ṣàgrímẹ̀ntì, àwa náà ṣàgrímẹ̀ntì àwa èèyàn dúdú nínú Nàìjíríà. A sọ pé a nígbà kí majority kó máa suppress minority. Ipe àwa 3 regions sí o tá jẹ́ majority Yorùbá, Ìgbò àti Hausa Fulani. Àwọn minority tó wà nínú region wa, á fún wọn ní region wọn o. Nítorí pé kí ni, ká má bàa máa allow majority kó máa suppress minority nationalities. Constitution tó dáa ni. Bá a ṣe ń ṣe ní Ìgbò, wọ́n ti kúrò nínú igbó tó ń gbé, wọ́n dẹ́kọ̀ọ́, wọ́n lọ sí London, wọ́n ní Èkó ló dáa báyìí, wọ́n dé London, wọ́n rí bó ṣe develop. Ìlú tí wọn ò dẹ̀ develop, ibi tí wọ́n ti ń rò pé àwọn arúlò àwọn people tí English bá ti lọ, Ìgbò ló bà Nàìjíríà jẹ́, torí ẹ̀ nílùú wọn ò ṣe develop dọ́là. Wọn ò ní ọpọlọ, iṣẹ́ táwọn èèyàn ti ṣe náà máa ń fẹ́ jí. Society tó bá wà organized, Ìgbò ò lè thrive níbẹ̀. Wọ́n ń jalè kiri ní, kò sílùú tí wọ́n ti kí ń pa Ìgbò torí olè tán jà. Olè ni wọ́n, olè níran wọn, Zik gan olórí wọn, ó jalè ni. Àwọn ló bà Nàìjíríà jẹ́. Ẹ yé bú Fúlàní mú, Fúlàní o, Fúlàní. So ṣe rélé báyìí, inter agree nìyẹn. Tí a bá agree, kò ní sí Nàìjíríà. Ẹ má máa bú òyìnbó pé òyìnbó àwọn UK ni o, àwọn ló create Nàìjíríà. Ìgbò ní kẹ́ ẹ máa bú, Ìgbò ló bà Nàìjíríà jẹ́. Àwọn òyìnbó UK fún yín láyè, wọ́n tún make a provision kẹ́ wá sílùú àwọn, kẹ́ jókòó fọ́dún méjì, ẹ dẹ̀ ṣe constitution, Ìgbò dẹ̀ bàjẹ́.
ẹ wá ń blame àwọn òyìnbó UK. Nǹkan táwa wá ẹ fi ń blame wọn ò ju pé wọ́n ń kòbọn fún Fúlàní lọ. Kò sí ní tó burú ń bẹ̀. Kí ló dé tẹ̀yin Yorùbá náà ò lọ bá àwọn Amẹ́ríkà funfun kán kòbọn fún yín? But kì í fẹ́ bá wọn nítorí pé gbogbo èèyàn tó bá ti níwà aṣọ ara skin funfun ẹ máa ń fẹ́ bú wọn ni. Kì í ṣe gbogbo wọn ni ò dá. Níta sọ fún yín nù. Ṣé rí báyìí àwọn Ìgbò ló bàjẹ́? Ẹ má farabalẹ̀ bá mi ká lọ. Ẹ wo àwòrán yìí dáadáa o, kí ẹ̀ láàdí ẹ̀. Bí Ìgbò ṣe bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ lẹ fẹ́ rí. Àwọn Ìgbò wọ́n ṣe bàjẹ́. 1st of October ní 1960. Ìsọ̀rọ̀ sí kẹrin. 1st of October ní 1960 ló wà ní òkè yẹn. Àwọn Ìgbò Zik àti Balewa wọ́n form government. Àwọn English tó ti ń kó wa lẹ́rú wọ́n lọ ní 1st of October 1960. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ wọ́n gbé ìjọba fáwọn Ìgbò àti Fúlàní. Prime Minister Nigeria ọmọ Fúlàní ni Balewa. Governor General Nigeria ọmọ Ìgbò ni Nnamdi Azikiwe náà ń pè. Àwọn méjèèjì ló gbàgbára in coalition government. Yorùbá ò sí ilé agbára. Ṣẹ́rí bẹ́ẹ̀ kàkà ká máa follow agreement tá a ní 1960 nítorí pé Ìgbò ó fẹ́ control omi Yorùbá, ó fẹ́ control epo Yorùbá, ó fẹ́ sọ gbogbo àwọn Yorùbá dẹrú. Para nígbà tó di 29 of May 1962 Ìgbò sọ fún Fúlàní ipe káwọn declare state of emergency sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni àwa Yorùbá la nílẹ̀ Yorùbá, kì í ṣe Ìgbò, kì í ṣe Fúlàní. Wọ́n wá declare state of emergency lé wa lórí. Òun ni number 2 yẹn o. Mọ̀ tó ń jẹ́ state of emergency, wọ́n kó sójà síta, wọ́n kó ọlọ́pàá síta. Wọ́n wá fún àwọn ọmọ Ìgbò àtọmọ Haúsá Fúlàní níbọn, wọ́n ní wọ́n máa pa wá ní 29 of May 1962. Àwọn òyìnbó UK ṣe lọ ní o. Ojoojúmọ́ ẹ máa ráwọn ọmọ Ìgbò àtàwọn oníranù ọmọbìnrin Yorùbá àtàwọn wèrè ọkùnrin Yorùbá tó ń bá Ìgbò sùn. Wọ́n ní Ìgbò fẹ́ lọ, Ìgbò ó lọ, ẹ fún wọn Biafra. Irọ́. Wọ́n máa tún sọ pé àwọn amalgamation UK, àwọn ló bà Nàìjíríà jẹ́, àwọn ló pín wa papọ̀, àwọn ló sọ wá dìgbà, àwọn olódò. Ìgbò ló bà Nàìjíríà jẹ́. Kò tí ì pé ọdún méjì tí wọ́n gbàjọba. Wọ́n gbàjọba ní 1st of October 1960. 29 of May 1962. Ìgbò àti Fúlàní declare state of emergency sílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n pa 14,528 Yorùbá citizens. Wọ́n yìnbọn pa gbogbo yín. Ìyẹn ọ̀dẹ̀. Ẹ máa bú Fúlàní, ẹ máa fi Ìgbò lẹ̀, nítorí yín ti dọ́ta tẹ́ ẹ̀ mọ̀ tán. Ẹni tí ò mọ̀ tán ò lè ṣèlú, ẹni tí ò mọ̀ tán ò lè sọ̀rọ̀ fórílẹ̀-èdè. History wà very very important. Èyí tí Professor Banji Akintoye sọ fún yín irọ́ ló bá dé. Ẹni tí ò lọ́pọlọ nítorí pé ó wá láti Delta, ó jẹ́ half Yorùbá half Delta, ó ṣòṣì ó ló ń bá àwọn Ìgbò ṣe. Nítọ́pọlọ ẹ ti dàrú, kàn purọ́ fún gbogbo àwọn ọmọ kéékèèké. Nígbà tó di 29 of May 1962, ẹ má gbàgbé 1st of October 1960 la gbàjọba, la lé àwọn òyìnbó kúrò nínú Nàìjíríà. Nígbà tó di 29 of May 1962, wọ́n declare state of emergency ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn tó declare wọn ṣe Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Fúlàní. Colonel Maimaleri àti Kaduna Eziogu, Fúlàní àti Ìgbò ló jó lórí àwọn ọmọ ológun àti àwọn ọmọ ọlọ́pàá tí wọ́n dà jáde sí gbogbo ilẹ̀ Yorùbá kan ní kó máa pa Yorùbá lọ. Àwọn ọmọ Fúlàní àti Ìgbò ló yọ ọ̀kan sáwọn bàbá wa ń gbà wọn tán pa wọ́n pa 14,528. Wọ́n tún tawó lọ́wọ́ ná house arrest. 29 of May 1962.
29 of May yẹn ó wà unique sáwọn Fúlàní torí gbà yẹn náà kógun bá àwọn Haúsá tán fi gbalẹ̀ wọn lọ́wọ́ wọn máa ń celebrate ó náà sọ di 29 May Democracy Day kó tó di pé Yorùbá Tinubu ó change ẹ̀ di June 12 ó fọpọlọ change ẹ̀ mọ́ Buhari lọ́wọ́. Every 29 of May Ottoman Danfodio Day ni ìgbà tí Ottoman Danfodio defeat àwọn Haúsá nìyẹn. Òun ló lórí burúkú Ọbásanjọ́ ọmọ àlè ọmọ jákèjádé tó sọ di Democracy Day mọ́ yín lọ́wọ́. Tinubu ló yọ kúrò tó sọ di June 12 ẹlẹ́ẹ̀ni nífẹ̀ẹ́ sí. Àwa full blooded Yorùbá wà lẹ́yìn Tinubu á dẹ̀ pa ẹ̀yin half Yorùbá ni torí ẹ ti pa wá á gbẹ̀mí ẹ̀yin èèyàn burúkú èèyàn wèrè. Bí wọ́n ṣe declare state of emergency nìyẹn o tó o bá mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ táìpù ẹ̀ kó ká wọ́n ń pa àyàn ní tán bá ti declare state of emergency wọ́n pa ṣégè sí Yorùbá lára nítorí pé Ìgbò ó fẹ́ gba epo wa ó dẹ̀ tún fẹ́ gba omi wa. Ẹ lọ sápá power of ń sìn àwọn ọmọ Ìgbò àti Fúlàní ló ń control ẹ̀. Ẹ lọ bẹ̀ ẹ lọ NNPC àwọn ọmọ Ìgbò àti Fúlàní ló ń control ẹ̀. Wọ́n ti gbà á mọ́ yín lọ́wọ́ wọ́n mọ̀ pé Tinubu á gbà padà torí ẹ̀ náà ṣe ń ṣe propaganda against Tinubu. Olórí burúkú làwọn ọmọ Ìgbò. Fúlàní ò kì í ṣèṣòro Yorùbá àwọn ni second problem wa. Tẹ́ ẹ̀ bá dá sẹ̀ríà fún Ìgbò ńlẹ̀ Yorùbá ẹ lè ránrọ̀ lọ ẹ̀yin Yorùbá ẹ máa jáde rẹ̀ yìí ni. Kò sí ìlú tí wọn kì í fi ń fìjà ṣe. Amẹ́ríkà tẹ́ fẹ́ kú sí àwọn èèyàn jà wọ́n kú. UK tẹ́ fẹ́ kú sí wọ́n jà wọ́n kú náà. Ẹ̀yin ò fẹ́ jà ẹ dẹ̀ fẹ́ kí ìlú yín dá nígbà tí ìlú yín ò wá dá ẹ wá sá lọ sí ìlú tó ti dá. Ẹ mọ̀ pé gọ ẹ fẹnu wọra. Tí wọ́n bá ń cheat èèyàn wọ́n jà ní Ìgbò àti Fúlàní ti gbé epo yín wọ́n ti gbà àwọn ló ń control Apapa Wharf àti Tinker àwọn ló ń control NNPC wọn ò lépo wọn ò lómi àwọn méjèèjì ló ń control ẹ̀. Tí Tinubu bá dé á change ẹ̀ gbogbo wa wálé á control omi Yorùbá control NNPC á kó àwọn ọmọ Yorùbá dà síbẹ̀ á lé àwọn Ìgbò àti Fúlàní wọ̀gbẹ́ torí ẹ̀ ni wọn ò ṣe fẹ́ jẹ́ ó jàre kò ní gbà. That was 29 of May 1962. Tẹ́ bá wo the third state tó wà middle yẹn 11 September 1963 àwọn Ìgbò àti Fúlàní wọ́n ti Awólọ́wọ̀ and 21 other Yoruba leaders wọ́n tì wọ́n mọ́nú túbú fún ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára. Àwọn Ìgbò àti Fúlàní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni ẹ̀yin lẹ yọ dẹ̀dẹ̀ rò bóyá wọ́n yà ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́ ẹ̀ bá shut down Èkó sẹ̀tín àlùkùrán kò ní dáa fún àwọn Yorùbá. Tẹ́kọ̀ ò bá bàjẹ́ ìranù lẹ́ẹ̀ máa ṣe àwọn ọmọ yẹn á lọ léèwé wọ́n á lọ máa ṣẹrú l'Amẹ́ríkà wọ́n á lọ máa ṣẹrú ní UK wọ́n máa ṣẹrú ní Middle East. Tẹ́ ẹ̀ bá bè kó jẹ́ ẹ máa ṣẹrú Ìgbò ẹ máa ṣẹrú Fúlàní níṣẹ́. Èkó gbúdọ̀ bàjẹ́ kẹ́ ẹ tó ní Odùduwà Republic àbí kí Tinubu tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́kọ̀ ò bá bàjẹ́ kò sí ní tẹ́ ṣe. Apapa Wharf, Tinker Port, Lagos International Airport and Lagos Stock Exchange. Tẹ́ ẹ̀ bá bà mẹ́rẹ̀ẹ̀rin yẹn jẹ́ ẹ níbì kan lọ. Àwọn tó bà ti yín jẹ́ tó pa àwọn leaders ni. Nígbà tó di 11 September 1963 wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé. He was our first premier nílẹ̀ Yorùbá. Ó ṣẹ̀wọ̀n. Premier àwọn Ìgbò ṣó ṣẹ̀wọ̀n rí. Premier àwọn Haúsá Fúlàní ṣó ṣẹ̀wọ̀n rí. Títí wá ṣẹ̀wọ̀n. Àwọn Ìgbò àti Fúlàní jù sínú túbú wọ́n fún lọ́dún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára because ẹnìkan tí Yorùbá ń wò lójú nìyẹn òun ló dẹ̀ ṣàǹfààní fún wa. Wọ́n ní pé táwọn bá ti tì mọ́lé àwọn ti mú gbogbo ìran Yorùbá nìyẹn. Wọ́n ṣe wọ́n sọ wá dẹrú wọ́n gba port wa lọ́wọ́ wa wọ́n gba NNPC lọ́wọ́ wa. Wọ́n wá rí pé Tinubu ń bọ̀. Ẹ̀mí Awólọ́wọ̀ wà nù Tinubu ẹ̀mí Abíọ́lá wà nù ẹ̀ òun wá ya wèrè jù àwọn méjèèjì lọ toro believe nínú organized violence. Ẹ̀rù yẹn ló ń bà wọ́n. Awólọ́wọ̀ èèyàn jẹ́jẹ́ ni kò believe nínú organized violence. Abíọ́lá kò believe nínú organized violence. Tinubu ya wèrè ju gbogbo àwọn méjèèjì lọ. Wọ́n nítorí ìwèrè ilé àbí la ṣe ní tìta àbí torí tìta àbí ta ló ní tilé wèrè Yorùbá nìyẹn òun ló lè kojú àwọn Ìgbò
àti Fúlàní á dẹ̀ bà tí wọ́n jẹ́. Torí ẹ̀ la máa ṣe support ẹ o. Àwọn half Yorùbá yẹn Olúwa Elédùmarè ń gbọ́, wọ́n á jẹ bàbá ńlá ìyà nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ yẹn bá yín káàánú ibi tí ìyà jẹ yín dé, àní gbà generation títí wa máa gbẹ̀san. Wọ́n ti pa wá jù, wọ́n ti ṣe wá ní ṣùtá jù. Adẹ̀ndákẹ́, adẹ̀ndákẹ́, adẹ̀ndákẹ́. That was September 11, 1963. Ẹ jẹ́ ká move lọ sí the next one. 15th January 1966. Samuel Ládòkè Akíntọ́lá, òun ni second premier ilẹ̀ Yorùbá. After tí Awólọ́wọ̀ gbéjọba lẹ̀, Akíntọ́lá ló gbé fún. Awólọ́wọ̀ ni first premier. Àwọn Ìgbò àti Fúlàní wọ́n tì mọ́lé. Àwọn Ìgbò pa ọmọ Awólọ́wọ̀ first son ẹ̀, wọ́n pa á, wọ́n yẹgi fún. Wọ́n fẹ́ gbẹ̀mí wa ni, àwa á dẹ̀ wá gbẹ̀san. Nígbà tí wọ́n ṣe yẹn tán, kò sẹ́ni sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo wa dákẹ́ inú fún Ayafúláwà pé wọ́n gbé Awólọ́wọ̀ olórí wa. Gbogbo àwa yòókù ọjà àgọ̀. Nǹkan tó fún àwọn ọmọ Ìgbò nígboyà nìyẹn. Nígbà tó di 15 January 1966, àwọn Ìgbò pa Akíntọ́lá, the second premier ilẹ̀ Yorùbá. Ẹnì kejì tá a dìbò yàn kó ṣe olórí wa ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Ìgbò pa àpagbé ẹjà. Nígbà tó di 29 of July 1966, Yorùbá ní olórí Francis Adékúnlé Fájuyì náà pé ọmọ ológun ni. Nígbà tí àwọn Ìgbò pa Akíntọ́lá, ọmọ ológun tá a yàn ipe kó ṣaṣojú Yorùbá, òun ni Adékúnlé Fájuyì. Àwọn ọmọ Fúlàní ìbọn fún, wọ́n pa á dànù. 29 of July 1966. Fájuyì ló lórí gbogbo Yorùbá ń gbà wọn. Yorùbá ò pín sí wẹ́wẹ́, wọ́n ti pín sí Lagos, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, kankan. Gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Fájuyì ló ṣaṣojú òun ló lórí. Àwọn ọmọ Fúlàní yẹgi fún dànù, wọ́n pa á. Ṣẹ́yìn ti pa ọmọ Fúlàní kan, ẹ̀yin Yorùbá? Ṣé ẹ ti gbẹ̀san? Àwọn Ìgbò wọ́n pa Akíntọ́lá, ṣé ẹ ti gbẹ̀san? Àwọn olòṣì obìnrin ilẹ̀ Yorùbá tó ń fẹ́ Ìgbò, wọ́n á máa lọ làdí wọn sílẹ̀ fún Ìgbò, wọ́n á máa lọ fẹ́ Fúlàní. Ẹ̀yin olòṣì. Ẹni tí ò mọ̀ tán, báwo lẹ ṣe ní máa ṣe oríṣiríṣi mistake? Torí ẹ̀ nílẹ̀ Yorùbá ṣe ń jáde rẹ̀yìn. A ṣẹ̀ṣẹ̀ ń tún ṣe ní. O rí pé Gàníyù Àdàmú ò ní ìmọ̀. Ta ló ń respect ẹ̀? Ta ló rẹ́kàn pẹ̀lú? Ọmọ Nupe ni wèrè ẹ̀. Ojoojúmọ́ ló ń bá Tinubu jà. Tó lagi mọ́lẹ̀ tó ń sọ pé Tinubu á ọ̀dẹ̀. A ti sọ fún un pé a recognize ẹ̀ mọ́ nígbà tó ti ta sáwa. Ẹni bá ń sòótọ́, èèyàn Ọlọ́run ni. Ìwọ ò mọ̀ pé alágídí lọkọ oṣó, alágídí lọkọ àjẹ́. Torí pé à ń sòótọ́ lọ́lọ́run fi wà lẹ́yìn wa. Tá a bá jà, Tinubu ò ní jà rẹ̀. Tá a bá jà, a ní rí Oòduà Republic gbà. Àwa conservative la jagun. Liberal ò kí ń jagun. Wọn ò dẹ̀ ní rule mọ́lẹ̀ Yorùbá. Ẹ lọ kọ́lẹ̀. Láti 1st October 1960 to 29 July 1966, Ìgbò àti Fúlàní kan pa gbogbo àwọn olórí wa lọ ni. Èyí tí wọ́n rí pa wọ́n jù sẹ́wọ̀n, wọ́n pọ̀ mọ́ ẹ̀. In tí wọ́n fẹ́ ṣe fún Tinubu nìyẹn. Wọ́n ti ń ṣe tipẹ́, wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Tẹ́ ẹ̀ bá gbẹ̀san lára Ìgbò, Olúwa Elédùmarè tó dá ọ̀run àtayé yóò bá jọ́jọ́ rẹ̀ yìnyín. Ó jẹ́ ká bà gbogbo ṣọ́ọ̀bù àwọn Ìgbò jẹ́ l'Ékòó àti Ìbàdàn. Wọ́n ti gba everywhere mọ́ wa lọ́wọ́. Àwọn Fúlàní ti pa olórí wa láìmọye ìgbà. Wọ́n pa Abíọ́lá, wọ́n tún pa ìyàwó ẹ̀. Ṣé báwọn Ìgbò ló annul election, Abíọ́lá ló lọ sí kóòtù. Ọ̀tọ̀ Nzeribi ọmọ Ìgbò ni kí Fúlàní tó annul election yẹn. Wọn lè máa ṣe jàǹbá fáwọn olórí yín kẹ́yìn máa sá kúrò ńlú.
torí ẹ̀ la ṣe ń sọ fún yín lánàá pé British High Commissioner tó wà ní Èkó tó sọ pé kí gbogbo yín wá máa bọ̀ lọ́nà kẹ́ wá kàwé, irọ́ ló ń pa fún yín. Wọ́n ṣe rẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni, ó lè ní English. Wọ́n kó bọn fún Fúlàní, nǹkan tá a fi disagree pẹ̀lú wọn nìyẹn. ṣóyè yín, ṣẹ́yìn náà wo gbogbo scenario yẹn, ọgbọ́n ṣe ba ayé àwọn leader wa jẹ́. Fúlàní ló pa Adékúnlé Fájuyì, olórí gbogbo Yorùbá ni. Ìgbò ló pa Kíntọ́lá, olórí gbogbo Yorùbá ni. Leader Ìgbò wo ni àwa Yorùbá ti parí? Kò sí. A dẹ̀ pa leader wọn fún pé wọ́n pa leader wa. Leader Hausa Fúlàní wo la ti parí? Kò sí. Nítorí pé a kì í gbẹ̀san tí wọ́n bá ti pa àwọn leader wa. Ìyẹn ni Fúlàní àti Ìgbò ṣe ń ṣàyà gbàǹgbà pé Tinubu ò ní jàre. Tá a bá pa leader wọn, wọ́n á máa ṣàyà gbàǹgbà sí wa ni. Nígbà tí Tinubu bá tí ò bá rà rẹ jẹ, báwo ni irú àwa yìí ṣe fẹ́ amount to anything ilẹ̀ Yorùbá? Èmi ò ní wálé mọ́ tó ráwọn Fúlàní àti Ìgbò àti mi mọ́lé ni wọ́n pa mí ni. So support tá ń fún Tinubu bí ayé títí wá ṣe máa dá là ń plan. Tí Tinubu ò bá jàre, á gbé sájò ni. Á gbé sájò tọmọtọmọ. Gbogbo ọmọ Yorùbá tó bá tún bú Tinubu, a mọ̀ pé ò kì í ṣe full blooded, á dẹ̀ wá attack ẹ̀. O ò ní faralé lọ. O ò ní faralé lọ. Ẹ̀yin obìnrin Yorùbá tẹ́ ń bá Ìgbò sùn, àwọn ọmọ yín ni ó jẹ bàbá ńlá ìyá bẹ̀. Ọmọ tẹ́ bí fún Ìgbò, wọ́n á jẹ ìyà, wọ́n á jẹ ewé yálẹ̀ Yorùbá. Wo àwọn òyìnbó, irú àwọn ọmọ yẹn la máa fi ṣe test ní laboratory. A máa rán wọn lọ sílẹ̀ Ìgbò, kán lọ máa pa àwọn Ìgbò, kán lọ máa jẹ gàba lé wọn lórí bẹ́ẹ̀. Tí wọn bá ti ṣe wọn ní lè wá sílẹ̀ Yorùbá. Á ṣe nǹkan tó burú fún yín nítorí pé ẹ̀ ń pa àwọn leader wa, a dẹ̀ ń wò. Every generation, àwọn Ìgbò àti Fúlàní gbàjọba 1st of October 1960, nígbà tó di 29th of May 1962, wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé leader wa. Wọ́n jèlè 10 years ní 11th of September 1963. Nígbà tó di January 15, 1966, wọ́n pa Kíntọ́lá. Nígbà tó di 29th of July 1966, wọ́n pa Fájuyì. Wọ́n dẹ̀ ń pa àwọn leaders wa, a sọ̀rọ̀. Torí ẹ̀ náà ṣe pa Abíọ́lá àtìyàwó ẹ̀. Torí ẹ̀ náà ṣe fẹ́ pa Tinubu sìn. Ṣáyà wèrè ni. Wọ́n á máa pa àwọn leader yẹn ní sọ̀rọ̀. Kí ni next thing tá a ṣe? What next? Kí ni next step? Ṣẹ́rí image tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ kìíní tí mo kọ next step sí yẹn. Image tẹ́ ń wò yẹn, a ti ń sọ ti pé àwa ìpurọ́. À ń sọ fún yín pé 36 states tẹ́ rí ń sìn ní Nàìjíríà. Ìgbò ló create ẹ̀, kì í ṣe Hausa Fúlàní. Ìgbò àwọn ló create 36 states yẹn. Nítorí pé ẹ̀ mọ̀ tán, ẹ̀ẹ̀dẹ̀ tún kí ń kàwé lẹ ṣe máa ń support Ìgbò. Ìgbò ló worst jù léèyàn. Ìgbò àwọn ni wọ́n worst jù léèyàn. Fúlàní dà, wọ́n ní lárí ju Ìgbò lọ. Gbogbo òṣì tá a pè ní 36 states yẹn, Ìgbò ló ṣe ní 1966 through decree number 5. Àwọn provinces náà create nìyẹn. Àwọn ló create Sokoto, Katsina, Kano, Borno, Ìlọrin, Niger, Zaria, Bauchi, Adamawa, Kaba, Kaduna, and Sardauna. 14 nìyẹn. Wọ́n create ẹ̀ ní Northern Nigeria pẹ̀lú capital territory making 15. Ní Eastern region, àwọn ló create Enugu, Abakaliki, Ọ̀gọ̀jà, Onitsha, Owerri, Calabar, Umuahia, Port Harcourt, Hanang, Uyo, Degama àti Yenagoa.
state ni àwọn Yoruba sì ló ń jẹ́ Bayelsa state. Yoruba ní capital Bayelsa. Nílẹ̀ Yorùbá wọ́n create state méje: Abẹ́òkúta, Kólónì, Ìbàdàn, Ìjẹ̀bú, Oǹdó, Ọ̀yọ́ 1, Ọ̀yọ́ 2. Abẹ́òkúta lénìí ní Ògùn, Kólónì lénìí ní Lagos state, Ìjẹ̀bú lénìí ó wà lára Ògùn, Oǹdó òun ni Oǹdó state nísìnyí, Ọ̀yọ́ 1 ló ń jẹ́ Ọ̀ṣun, Ọ̀yọ́ 2 ló ń jẹ́ Èkìtì. Igbo ló create state. Ní Midwest wọ́n create Benin and Delta. State tẹ́ rí lénìí Igbo ni, wọn ò fẹ́ lọ sí regional government mọ́. Láti 1966 náà ti create state yẹn. Fúlàní wa máa name lẹ́yọkọ̀ọ̀kan ló ṣe dàbẹ́ ni pé Fúlàní ló create. Igbo ti create láti 1966. Fúlàní wa ń gbé template yẹn tó bá ti dọdún kan wọ́n kàn announce pé okay state yà wọ́n create. Kí ni next step wọn? Igbo nation àwọn ló suspend constitution Nigeria tá a kọ ní 1959. Constitution àwọn Amẹ́ríkà tí wọ́n kọ ní 1787 kò wà suspended ní òun náà ń lò dọ́là. Ṣùgbọ́n constitution ti tiwa tá a fọdún méjì kọ, Igbo suspend ẹ̀ ní 1966. Constitution region, each region ló ní constitution. Igbo tún suspend ẹ̀ ní 1966. Igbo ló create 35 provinces tó di state lẹ́nu. Àti ìgbà tí Igbo ti bà constitution yẹn jẹ́ ni wọ́n ti ń reject devolution of power to the region. Ohun tí mo fi bẹ̀rẹ̀ ni pé history America, àwọn èèyàn mẹ́rin jókòó, English, French, German and Spanish. Wọ́n jókòó fọ́dún mẹ́rin from 1783 to 1787. Wọ́n jókòó sí Paris, France láti kọ constitution America. Láti ìgbà yẹn wọ́n sign ẹ̀, wọ́n agree sí. Kò sẹ́ni suspend constitution yẹn láti 1783. Constitution Nigeria tá jókòó kọ fọ́dún méjì, àwọn olórí burúkú Igbo kó bọ̀ndé, wọ́n pa gbogbo leaders, wọ́n dẹ̀ suspend constitution yẹn. Padà sí wọn láti ìgbà. Ẹ wá fẹ́ kí Nàìjíríà ní lọ síwájú. Igbo ló dá wàhálà alẹ̀. Ó dìgbà tá a bá padà sí nǹkan tí Igbo bàjẹ́ ká tó lè rọ́nà lọ nínú Nàìjíríà. Tinubu nìkan ló lè padà sí nǹkan tí Igbo bàjẹ́. Àwọn UK àwọn náà create ìlú wọn, wọ́n jókòó, wọ́n agree. Kò sẹ́ni bà agreement yẹn jẹ́ dọ̀la. Igbo ló bà Nàìjíríà jẹ́. Ẹ̀yẹ purọ́ mọ́ 1914 amalgamation. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìmọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ lóye, ẹ̀yin jẹ́ káwọn tó ń polongo Oòduà nation now, ẹ̀yin jẹ́ kán fi búrẹ́dì kóyín lómi ọbẹ̀, ẹ̀ ń dáwó fún wọn. Tó bá jẹ́ pàwọ́ lẹ dáwó fún, gbogbo nǹkan tẹ́ ń benefit á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ń dáwó fún Dara, ẹ̀ ń dáwó fún Koiki, ẹ̀ ń dáwó fún Sunday Igboho. Wọ́n fowó yín ra mọ́tò, wọ́n fowó yín bóbìnrin sùn, wọ́n ṣòṣì. Ṣé tí Dara bá ń sọ̀rọ̀, àbí tí Koiki bá ń sọ̀rọ̀, àbí tí Professor Banji Akintoye bá ń sọ̀rọ̀, ṣé ẹ̀ ń rí òótọ́ bí èmi ṣe ń sọ̀rọ̀ as president wáwá ẹ̀? Gbogbo ọ̀rọ̀ tí Sunday Igboho ń sọ kì í ṣẹnu wa ló ti gbọ́ ní. Ẹ kì í appreciate ọpọlọ nílẹ̀ Yorùbá. Ẹni bá ti mọ̀wé tó nímọ̀ tó lóye, bó ṣe máa kú lẹ máa ń wá, torí ẹ̀ lẹ ṣe máa ń ní problem. Torí ẹ̀ ní ìlú wa ò tí ì ní ìdàgbàsókè. À ń sọ fún yín bóyìnbó ṣe ń ṣe. Nígbà tí Boris Johnson àti David Cameron jẹ́ ọmọléèwé ní yunifásitì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí train wọn wípé tí wọ́n bá ti dàgbà díẹ̀ àwọn ni ó ṣèjọba ìlú wọn. Torí pé àwọn méjèèjì lọ́pọlọ ni wọ́n mọ̀wé, wọ́n lóye, wọ́n dẹ̀ ṣèlú wọn dáadáa. Ẹ̀yin anybody tó bá ti ní ọpọlọ bẹ́ẹ̀ ṣe pálẹ̀ wà. Ẹni tí ò lọ́pọlọ lẹ́ẹ̀ máa sáré tẹ̀lé lẹ́yìn. Ìgbòho òòṣà, ogun bàbá dànù, àwọn ọ̀dẹ̀, ogun náà fi ń jà. Èèyàn á sowó ẹyọ mọ́rí. Dẹ̀jẹ̀ sáṣọ funfun, dẹ̀jẹ̀ sáṣọ pupa. Ẹni lídà yín. Kí ló dé tó òyìnbó fi ń fa àwọn tó mọ̀wé ṣe lídà? Ẹ dẹ̀ fẹ́ lọ ìlú wọn fẹ́ máa gba visa. Ṣé the trade làwọn fi ń ṣe lídà ni? Ìyẹn ọ̀dẹ̀ tẹ́ gọ̀tẹ́ fẹ́ nu wa. Igbo ló bà Nàìjíríà jẹ́.
ẹ wá ń sọ pé ń bá wọn ṣe ẹ̀yin àti Ìgbò ẹjọ́ ń ju flag àwọn ń po Odùduwà Republic àwọn ń pe Biafra Ìgbò tó ba Nàìjíríà tó fọ́ gbogbo ẹ̀ papọ̀ àwọn ló dá gbogbo useless 36 states yẹn sílẹ̀ tí Ìgbò lẹ́rí yẹn wọ́n suspend constitution Nàìjíríà àwọn Ìgbò ni wọ́n suspend constitution region àwọn Ìgbò ni wọ́n create 35 provinces tó di 36 states lẹ́yìn àwọn Ìgbò ni wọ́n dẹ̀ continue láti máa reject devolution of power to the region states ni wọ́n láì nítorí pé kí ni wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá wà lẹ́yọkan tí Yorùbá bá wà lẹ́yọkan as a region ìgbà yẹn nílẹ̀ Yorùbá develop but ẹ bá wà ní state ẹ lè rọ́nà lọ ẹ tí ẹ ní develop nǹkan tí Ìgbò fẹ́ fún yín nìyẹn torí ẹ̀ náà ṣe fẹ́ a return to regional government títí Fúlàní ńkọ́ àwọn mú provinces tí Ìgbò create 35 wọ́n sọ di states àwọn ló institute the presidential system tẹ́ ń lò lẹ́nìí àwọn Fúlàní kí president kan wà kó dẹ̀ kó gbogbo agbára Nàìjíríà sọ́wọ́ ẹ̀ àwọn Fúlàní ló institute ẹ̀ àwọn tún perpetrate ara wọn in power through the backing of the English wọ́n lọ bá àwọn English pé ẹjọ́ ẹ support àwọn á jẹ́ kẹ́ control omi Yorùbá àwọn á jẹ́ kẹ́ control epo Yorùbá tẹ́ bá ti fi lè máa fún àwọn níbọn táwọn á máa fi dúnkokò mọ́ Yorùbá ẹni Yorùbá leader tó bá ti fẹ́ gbàjọba lọ́wọ́ àwọn á tì mọ́lé àbí káwọn pa táwọn bá ti tì mọ́lé táwọn bá ti pa ẹ fún wa ní support àwọn á máa kówó Yorùbá fún yín torí ẹ̀ ní English ṣe náwó yín ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ bí politics ṣe ń wọ̀ Fúlàní ò lágbára èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké Fúlàní perpetrate ara wọn in power English ló ń fún wọn níbọn ẹni Yorùbá leader tó bá ti fẹ́ sọ̀rọ̀ wọ́n á dúnkokò mọ́ wọ́n á pa wọ́n á tì mọ́lé wọ́n á pàyàwó ẹ̀ àwa yàtọ̀ torí ẹ̀ la ṣe lọ bá CIA pé kán ṣèrànlọ́wọ́ fún wa ẹ̀ torí ẹ̀ ní gbogbo ìhàlẹ̀ ọlọ́pàá ò ràn wá àwa ti já sí a ti mọ̀ bọ́n ṣe ń ṣèlú tó o bá ti ní àtìlẹ́yìn alágbára wọn ò pa ọ́ ni àbí kí wọ́n tì ẹ́ mẹ́wọ̀n ṣùgbọ́n tó o bá ti ní àtìlẹ́yìn alágbára wọn ò lè halẹ̀ mọ́ ẹ wò gbà tí wọ́n arrest mi fún terrorism nígbà tí wọ́n délé mi wọ́n rí ká ọmọdé yìí máa ń communicate pẹ̀lú CIA wọ́n wá lọ bá CIA àwọn ẹ wá sọ pé àwọn mọ̀ o ó ti wá bá wọn ó ní ká ṣèrànlọ́wọ́ fún ẹ gbọ́dọ̀ ṣe bí sọmọ yìí o torí àwọn mọ̀ torí ẹ̀ náà ṣe fi mí lẹ̀ tó bá jẹ́ pé mò ń bá àwọn wèrè Libra yẹn tó pera wọn Dára talk show Koiki Citizen AY máa ń gbàgbé orúkọ eléyìí tó ń sọ̀rọ̀ obìnrin yẹn tó bá yẹ pé ẹ̀mí ń bá wọn yẹn rìn ni níjọ́ tó ti gbé mi wá sọ mí sẹ́wọ̀n wọn kò sẹ́ni tí ó tiẹ̀ máa wá wò tó yẹ ọ̀dà wá gbọ́n a lọ sọ́dọ̀ àwọn alágbára nǹkan tó ń pè ní wisdom yẹn ìmọ̀ àti òye à ń sọ̀rọ̀ dọ́là even though mo ń lọ kóòtù November mo continue láti máa express ara mi torí ẹ̀ náà ṣe charge mi fún terrorism wọ́n wá sọ pé mo ń lo inflammatory language àwa ń lo inflammatory language à ń sòótọ́ ṣe ti rí bẹ́ẹ̀ Ìgbò ló bà Nàìjíríà jẹ́ ẹ má máa sọ pé amalgamation Fúlàní ní support England torí ẹ̀ náà ṣe wà lágbára náà ṣe perpetrate ara wọn into power Fúlàní àti Ìgbò wọ́n reject devolution of power back to the region wọ́n fẹ́ kí state wà torí pé Yorùbá tán bá pín yín sí state ẹ̀ ní lè ṣe nǹkan ribiribi fúnra yín wọ́n á máa suppress yín ni wọ́n á máa suppress yín ó pọn dandan ká gbàgbára ní 2023 tá a bá gbàgbára ilẹ̀ Yorùbá jọ́àjò rẹ̀ hours fún wa lọ báyìí ẹ̀yin ẹ wo bí tí wọ́n ti ń pa owó àpapàwọ̀ tán generate 10 trillion wọ́n ń wo ẹ wo bí bẹ́ẹ̀ ṣe dọ̀tí 10 trillion tí wọ́n bá kó kíní slab tó fi ń ṣe pedestrian kíní yẹn tó bá kó síbẹ̀ ibẹ̀ yẹn á neat á fine ibi tí wọ́n ti ń pa 10 trillion ó rí jàjà ó rí bí ilé ìdọ̀tí
wọ́n mà sọ yín dẹrú o nítorí pé àwọn ọgbọ́n ni wọ́n lọ bá lágbára England, ẹ̀yin ò fẹ́ bá lágbára Amẹ́ríkà ṣe, ẹ jẹ̀yà ẹ jẹ̀wé yá. ṣé ti rí nǹkan tí oníkálukú dúró fún? ti Fúlàní ni mo kà yẹn. Yorùbá nìkan ló ń béèrè fún devolution of power back to the regions. bá a ṣe agree at independence, a dẹ̀ ń sọ pé tí wọn bá gbà ká padà sí regional government, Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà. It is our right. A gbúdọ̀ kúrò ní. tá a bá kúrò, ìyà jẹ̀ràn wa. torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ọgbọ́n orílẹ̀ fi ṣe nǹkan tẹ́ fi ṣe màá bá yín sọ sí. a ti fẹ́ parí ẹ̀. ṣe ti rí báyìí. Goals for the Yoruba nation. kí la ṣe tá a fi bọ́ kúrò lóko ẹrú, ẹ̀yin ọmọ Yorùbá? ìntẹ́lẹ̀ yìí sọnù o. ṣe ti rí báyìí. kí la ṣe tá a fi bọ́ kúrò lóko ẹrú? nǹkan mẹ́ta péré ni, kò pọ̀. àkọ́kọ́, a lọ bá Amẹ́ríkà pé kán jọ kán gbèṣùgbẹ̀gà bí Yorùbá ṣe ń sọ, pé kán dáríjì wá, kán ṣàánú fún wa, kí wọ́n fún wa ní US Special Envoy sílẹ̀ Yorùbá. Amẹ́ríkà bá fún wa ní US Special Envoy sílẹ̀ Yorùbá, kò lè sógun Nàìjíríà. US Special Envoy yẹn lá sọ̀rọ̀ ipe ilẹ̀ Yorùbá fẹ́ kúrò nù Nàìjíríà. Ìgbò, Fúlàní, ẹ gbúdọ̀ gbógun o. ẹ jẹ́ kí wọ́n lọ ń rọwọ́ rọsẹ̀. tẹ́ ẹ bá dẹ̀ wá gbà, Amẹ́ríkà á gbógun bá yín o. wọn ò dẹ̀ lè bá Amẹ́ríkà jà. ṣe rí bẹ́yẹn. ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ogun, ẹ fẹ́ jà, ẹ ń bú Tinubu, orí yín ò pé. tẹ́ ẹ bá lọ bá Amẹ́ríkà, tí wọ́n bá fún yín ní US Special Envoy, kò ní sógun, kò ní síjà, kò ní sọ́tẹ̀. á kúrò nù Nàìjíríà ní ìtùnbínùbí. ìrọwọ́rọsẹ̀ la fi ṣe. Amẹ́ríkà lágbára. ẹ yéé sọ pé torí pé wọ́n ní àwọ̀ funfun ẹ fẹ́ bá wọn ṣe, torí pé ẹ ní àwọ̀ dúdú. àwọ̀ dúdú inú yín ò dáa, torí ẹ̀ lẹ ṣe bàtàwó lọ́wọ́ jẹ́, tẹ́ ẹ bàtà Bíọ́lá àtìyàwó ẹ̀ jẹ́, tẹ́ ẹ fẹ́ pa Tinubu, torí pé èèyàn bí ní ẹ̀ẹ́dẹ̀ kì í ṣojúlówó ọmọ Yorùbá. half blood ní Ìgbò lẹ́ ń bá sùn àti Fúlàní. ayé yín ó ta ni, nítorí pé tẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́ ti tó. tá a bá fẹ́ kúrò nínú wàhálà tá a wà nù Nàìjíríà, Amẹ́ríkà ni ó ṣe é. tí wọ́n bá ti fún wa ní US Special Envoy, àbùṣebùṣe, ìyókù fúyẹ́. ṣùgbọ́n Amẹ́ríkà lè kọ̀. wọ́n lè láwọn ò fún wa. wọ́n lè ní kò sí nǹkan tó kàn àwọn pẹ̀lú ìbànújẹ́ tó dé bálẹ̀ Yorùbá. wọ́n lè má dá sí wa. ṣùgbọ́n tí head of state wa, Ọọ̀ni of Ifẹ̀, tó bá mú president wa lẹ́yìn, ìyẹn Aláàfin, tí wọ́n fi àwọn ọba kéékèèké kan kún, kì í ṣọba kéékèèké o, kán má máa bínú sí i, kán fi àwọn orí adé míì náà kún. tán bá lọ bá Amẹ́ríkà, àwọn àti president Amẹ́ríkà ṣàwáwù ni wọ́n, olórí orílẹ̀-èdè jọ ni wọ́n. tí wọ́n bá lọ bá Joe Biden, tán bá tún bá lọ́dọ̀ ẹ̀, tí wọ́n bá explain situation tí Yorùbá ń fèsì fún, tó bá dẹ̀ wù wọ́n á mú mi dání, torí ẹ̀ mọ̀ pé mo mọ̀rọ̀ sọ. á sọ fún wọn, wọ́n á ràn wá lọ́wọ́. Ọọ̀ni ò tí ì ṣe, ẹ̀rù Fúlàní ń bà á. bóyá yóò ṣe o, àti ìmọ̀ o. Aláàfin ò tí ì ronú síbẹ̀. bóyá ẹ̀rù Fúlàní ń bà wọ́n, bóyá kò dẹ̀ tí ì dé stage yẹn. ṣùgbọ́n táwọn orí adé yìí bá ṣe, Amẹ́ríkà ó fi ṣe ìrànlọ́wọ́ fún wa. ṣùgbọ́n tí ìyẹn ò bá wá ṣiṣẹ́, a tún ronú pé kí la ṣe. òun la ṣe sọ fún yín pé number 2,
tẹ̀rí participate in the political affairs of Nigeria by electing and supporting Tinubu for the 2023 presidential election. Èyí tí mo sọ ní Gẹ̀ẹ́sì ni pé a ní láti support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó jàre orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti pẹ́ tó ti sọ pé òun ò believe nínú one Nigeria. Ó lóun believe nínú decentralized democracy. Regional government ló ń jẹ́ bẹ́ẹ̀. A padà sí region, ìyẹn ni Tinubu ó ṣe. So t'Amẹ́ríkà lobby ò bá ṣiṣẹ́, ẹ wo Tinubu option B nìyẹn. A tí kó jàre. Tó bá wá jámọ́ wa lọ́wọ́ tó jàre, a wá gbé street protest jáde tí ó fi fún wa ní regional government. Àwọn Fúlàní ò fẹ́ kí Tinubu jàre torí wọ́n mọ̀ pé yóò ṣàǹfààní fúnra Yorùbá. Àwọn Ìgbò ò fẹ́ kí Tinubu jàre torí wọ́n mọ̀ pé yóò ṣe àǹfààní fún Yorùbá. Àwọn English ò fẹ́ jẹ́ kí Tinubu jàre torí wọ́n mọ̀ pé yóò jẹ́ kí Yorùbá gòkè àgbà. Wọn ò ní rí wa lò bí ẹrú mọ́ nílùú wọn. So gbogbo wọn ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn olórí burúkú half Yorùbá. Wọ́n wá ń parọ́ mọ́ Tinubu lórí social media. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń campaign against ẹ̀ láti bà tiẹ̀ jẹ́, tìyálàyà bàbá wọn ni ó dẹ̀ bàjẹ́. Torí ẹ̀ náà ṣe ń parọ́ mọ́. Àwa wá ń rò ó ipe tí wọn ò bá jẹ́ kí Tinubu jàre kí la ṣe. Torí ẹ̀ la ṣe wá ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé a lo organized violence ni òun la pè ní use of self-defense, defense of property and organized resistance. Nígbà tí agbẹjọ́rò mi gbogbo nǹkan tí mo ti ṣe fọ́dún tó ti pẹ́, nígbà tó rò ó ní pé mo ti ń ṣe kíní ó ti ju 20 years lọ, ó ní mo lẹ́mìí o. Ó ní pé àwọn ọlọ́pàá wá ń sọ pé mo ń lo inflammatory language. Ó lọ́lọ́pàá ò like organized violence. Ó ní pé kí n explain ẹ̀ fóun. Mo explain fún. Ó lóun máa wo fídíò mi. Ó wo 160 of my video. Ló wá padà wá sọ fún mi pé in tí mò ń campaign fún ni defensive force, use of defensive force. Nítorí pé mo sọ pé tí wọn ò bá jẹ́ kí Yorùbá lọ, àbí tá a bá lọ protest tí wọ́n bá yìnbọn mọ́ wa, a lo àdó olóró fún wọn ni. Ó ní nǹkan tó lóyìnbó ń pè ní defensive force. Torí ẹ̀ la ṣe pè ní use of self-defense, defense of properties and organized resistance tá à ń pè ní organized violence. Tí wọn ò bá jẹ́ kí Tinubu jàre, a shut down Èkó ní in tó ń jẹ́ organized violence nìyẹn. Èkó ò ní ṣiṣẹ́ mọ́. A bà gbogbo nǹkan tó wà ń bẹ̀ jẹ́. Tí wọ́n bá yìnbọn mọ́ wa, àwọn Haúsá, Fúlàní àti Ìgbò, a lo chemical and biological weapon ní àdó olóró là ń lò. A bà gbogbo nǹkan jẹ́ nítorí pé a lè máa ṣerú fáwọn pípù yìí mọ́. Wọ́n ti gbá wa, wọ́n ti báyé wa jẹ́. Gbogbo wa ti ń gbókè òkun, ó ti sún wa. Àwọn ọmọ Yorùbá tó wà nílé, wọ́n ti daṣẹ́wó tán. Èyí tí ò ṣaṣẹ́wó ń ṣe yahoo. Ayé wa ti polúkúrú mu sùn. Torí ẹ̀ la ṣe lo 3 steps sí. Nǹkan tá a fi yọ lóko ẹrú nìyẹn. So ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Nàìjíríà ò kí ń practice ti American federalism. Irọ́ ló bá dé. Unitary system là ń practice, kò dẹ̀ sunwọ̀n fúnra Yorùbá. Èyí ni Hendy lecture. Màá farabalẹ̀ wo àwọn nǹkan tí ẹ ti kọ. Ìnira farabalẹ̀ wo báyìí. Now, Madam Nini, we need a good lobbyist, a professional one. US can help. At least Yoruba has oil, petroleum, which is a good collateral. Bẹ́ẹ̀ni o, Intel sọ yẹn, ó wà okay. Madam Kehinde.
nǹkan tẹ́ sọ very very okay torí ẹ̀ là ń sọ fún àwọn ọmọ Yorùbá ipe ọrọ̀ ajé tó wà nínú ilẹ̀ Yorùbá Igbo Fulani àti English wọ́n control 100% of our wealth wọ́n wá fún wa ní 8% in form of monetary allocation in form of security vote in form of constituency allowance 92% tó kù àwọn Igbo Fulani àti English á wá pín mọ́ra wọn lọ́wọ́ ìyà wa máa jẹ wá mo ní tá a bá fún Amẹ́ríkà ní 10% of our wealth táwa á keep 90% ó dáa alépo ní Èkó alépo lóògùn alépo ní Oǹdó alépo ní Ṣẹ̀kírì tá a bá fún Amẹ́ríkà ní epo Oǹdó Ògùn state tá a sọ pé kí Amẹ́ríkà kó ìbọn fún wa máa fi ràn wá lọ́wọ́ ká sọ pé kí Amẹ́ríkà máa bá wa train àwọn ọmọ ogun wa ká sọ pé kí Amẹ́ríkà ràn wá lọ́wọ́ tá a fi kúrò ní Nàìjíríà kò pọ̀ jù tẹ́ bá wo àwọn Arab countries yẹn Amẹ́ríkà ló ń control epo wọn torí ẹ̀ ni àwọn ìlú yẹn fi wà lókè lókè torí ẹ̀ ni stability ṣe wà Amẹ́ríkà lágbára ẹ má jẹ́ ká máa fi tiwọn sọ pé wọn important ẹ ní lọ́bì kankan tẹ́ ẹ bá ní lọ́bì fún Amẹ́ríkà yà máa máa wò díẹ̀díẹ̀. Mr. Kola, I can't see the way Yoruba can get out of this without a fight and war. Bloodbath is inevitable in Yoruba land. This has to happen for Yoruba people to be free. Yeah. Nítorí ìyẹn la ṣe fún wa ní option mẹ́ta. Tá a bá fẹ́ jà, á lọ bá Amẹ́ríkà sọ̀rọ̀ ni. Wọ́n á listen sí wa. Wọ́n á rí i pé lóòótọ́ Yorùbá ló lómi, Fúlàní ò lómi, Ìgbò lómi. Wọ́n á dẹ̀ wo gbogbo port yẹn, wọ́n á rí i pé Fúlàní àti Ìgbò ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ tiwa ò ríṣẹ́, Amẹ́ríkà ní eléyìí ò dà tó. Wọ́n á tún rò pé epo wà lÉkòó, ó wà ní Ògùn, ó wà lóǹdó, ó wà ní Ṣẹ̀kírì land. Yorùbá ló ní gbogbo ilẹ̀ yìí. Epo ò sí nílẹ̀ Ìgbò, epo ò sí nílẹ̀ Haúsá. Pé ẹ wo NNPC, Haúsá àti Ìgbò ló ń control ẹ̀ ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Òótọ́ mà ní páwọn ọmọ Yorùbá ò níṣẹ́. Amẹ́ríkà sọ pé rárá o, àwọn ò ní gbà. Torí àwọn ní òdodo, wọ́n ní in God we trust. Wọ́n ní òdodo tó ń sọ. English ò ń sọ òótọ́. Wọ́n máa ń bayé Yorùbá jẹ́ ni wọ́n ń ṣọ̀rẹ́ wa torí ẹ̀ la ṣe ń sọ fún yín pé ẹ má wá sí England mọ́ kò tẹ́ ẹ̀ bá ní yàwèrè tẹ́ ẹ̀ bá ní yàwèrè ẹ̀ ní family tẹ́ ẹ̀ bá ní family ẹ má kàn lórí rádaràda ẹ má rò bóyá torí exchange rate owó wà lọ́wọ́ yín ẹ lè kọ́lé ayé yín á bàjẹ́ kẹ́ tó mọ̀ pé nǹkan ti lọ. Ìlú tí ò dáa ni kò ní rọrùn fún ran Yorùbá. Ìwọ tó bá lọ́pọlọ tó jọmọ Yorùbá jókòó sílé jẹ́ káwa máa ṣe nǹkan tá a ṣe tí Tinubu bá gbàjọba àwa gan ń bọ̀ lé kò sí nǹkan kan lu òyìnbó wọ́n ń bọpọlọ wa jẹ́ ni ẹ má máa ṣàyà gbàǹgbà pé ẹ fẹ́ wà lu òyìnbó ẹ jẹ́ ká túnlẹ̀ Yorùbá ṣe torí àwọn ọmọ wa. Èmi gbà ipe tá a bá bẹ Amẹ́ríkà kò ní sógun kò ní sọ̀tẹ̀ ṣùgbọ́n tá a bá fọwọ́ lẹ́rán tá a ké sí Amẹ́ríkà Fúlàní lọ́bì English wọ́n á pa Tinubu kò sí nǹkan tá a ṣe oníkálukú á lọ jókòó lé ẹni. Oyè yín tí wọ́n bá ní pé àwọn ò ní gbà kí Tinubu jàre kò sí ń tẹ́ ṣe t'Amẹ́ríkà ò bá sí lẹ́yìn yín ẹ lọ jókòó fọwọ́ lẹ́rán ni. Gbogbo àwọn tó ń bú Tinubu tó tún sọ at the same time páwọn fẹ́ Odùduwà Republic ẹ kọ sílẹ̀ lénìí tí wọn bá fún Tinubu ní tíkẹ́ẹ̀tì APC gbogbo wọn ni ó máa jubilate. Wọn fẹ́ Odùduwà Republic wọn hate Tinubu ni wọn kàn ń fi Odùduwà Republic cover ojú ni. Tá a bá ní support Amẹ́ríkà kò síbi tá a lọ torí English á ṣe jàmbá fún wa wọn á sọ wá dẹrú pátápátá ni. Ẹ̀yin tí tẹ́ ń lórúkọ Yorùbá tẹ́ jọmọ Ìgbò mo rí
comment yín mi ò aláìtí ẹ̀ ní. So a ti rí i pé inú péèjì Young Yoruba for Freedom lẹ́tí ń kọ̀kọ́kúkọ lè kọ̀kọ́kúkọ mọ́ náà dáadáa lórí YouTube torí à ń yọ yín ni. Àwa tá a lọ́pọlọ là ń sọ̀rọ̀, àwa conservative là ń sọ̀rọ̀, ẹ̀yin wèrè tẹ́ ń lórúkọ Yorùbá tẹ́ jọmọ Yíbò ẹ kúrò ń bì. Mr. Lateef Wahab, Lagos must go down if they refuse Tinubu to become president on or before 2023. Nǹkan tó máa ṣẹlẹ̀ ní ẹ dandan. Now, you are asking me this same question. AG, what you have to say about one idiot from the north that said Fulani are 40 million plus 120 million Hausa? Ìyẹn ò ní ancestry, àwa náà ti sọ jù yẹn lọ, but circulate ọ̀rọ̀ títí wa. Fulani ní right láti sọ̀sọ́kúsọ tó bá fẹ́ sọ. Ṣèbáwa la sọ fún yín pé a ṣe research wa ní CIA World Factbook. Ibẹ̀ láti rí i pé Yorùbá jẹ́ 25%, Hausa jẹ́ 20%, 21%, Igbo jẹ́ 17%. Nígbà tá a announce ẹ̀ fún yín, ṣebí Nigerian Population Commission lọ bá CIA, ó change ẹ̀. Ó change ẹ̀, ó yí padà. Fulani máa ń sọ̀rọ̀ nítorí pé wọ́n ní backing ní English ni. Mo ń sọ nǹkan kan fún yín, àti ìgbúrò pé Tinubu fẹ́ jà rẹ̀ kò ì jáde. Tí Tinubu bá sọ pé òun máa jà rẹ̀, Amẹ́ríkà ti fọwọ́ sí nìyẹn. Ó yìí ń lọ bí Amẹ́ríkà ni wọ́n ti fọwọ́ sí. Tí Tinubu bá ti jáde pé òun máa jà rẹ̀, àwọn òyìnbó Amẹ́ríkà wọ́n ti fọwọ́ sí nìyẹn. Kò sí ní tí Fulani ó ṣe. Tẹ́ ẹ̀ bá lè lọ́bì, a máa jẹ̀yà ni. Ẹ̀yin Libra, mo mọ̀ yín, mo mọ̀ nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ mọ̀ images tẹ́ ń lò. Mi ò ráyè tí yín. Wọ́n rí àwọn ọmọ Yíbò pọ̀ ń bí gan o. Ó dàbẹ́ ni pé àwọn èèyàn wa ò sí around. Àwọn èèyàn wa ò sí around. Yeah, Mr. Olupana, it has reached a point of using organized violence. Fulani are really threatening swagger agenda against Tinubu. Yes. Yeah. Eji, Olodumare will bless you for communicating with Yoruba in Yoruba language. That is significant. Only slaves communicate with their people in slave language. Okay. Yeah, Mr. Oluwaseun, if Tinubu is the only option for us, we just have to support him. We have 3 options. We talk to America, we lobby them. Tumba help wa, done deal. Tabari support America, can support Tinubu ko jẹ president, done deal. Tí wọ́n bá jẹ́ kí Tinubu jẹ president, organized violence ló kù. The messages are so much, so I'll have to. Yeah, nǹkan tí King Nubia the First, Fulani are not ready to hand over power to Tinubu. Yeah, nǹkan táwọn most liberal máa fi sọ nìyẹn tó máa ń ṣe argument wọn. Pé Fulani ò ní gbéjọba lẹ̀ fún Tinubu nígbà tẹ́ ẹ mọ̀. Kí lẹ̀ ń ṣe tẹ́ máa fi defeat Fulani? Ṣé ready láti ṣe organize violence? Ṣé ready láti bèkó jẹ́?
so tí Fúlàní bá ń sọ fún yín pé òun ò ní gbéjọba lẹ ìwọ náà á sọ fún wọn pé wàá fuck up Èkó tit for tat ni kò báyé nú do fighting. Yeah. Eshegon, Mr. Kazi Alabawu. That's why the Igbo just come. The only thing they come to do is to abuse me. Oh, comrade is here. Àwọn èèyàn ti pọ̀ gan-an. Àwọn ọmọ Igbo tó ń sọ̀sọ̀kúsọ. Yeah. Yeah, okay, Mr. Kazi, thank you. David Hamilton, you wá choose your. Kì í ṣe Yorùbá o. David Hamilton, kì í ṣe Yorùbá o. Yeah. Yeah, you're right, Mr. Alabawu. Igbo are not ready to leave Nigeria because they are benefiting from Nigeria. Yoruba must fight against anybody that doesn't support Yoruba agenda in Yoruba land. That is it. Our longest time, Mr. Clement Shaw. Okay, sir. Okay. Àwọn Igbo mi ò ní down question yìí. Kò wá sọ. Ẹ sọ̀rọ̀ dídí. Mi ò ní down question yìí. Ẹ̀yin àtẹ̀tà. Yeah, I've been seeing. Bola Halid additional. You are doing well. May the Lord be with you. Thank you, sir. Yeah. So you've been reminded to think Yoruba first. So you can subscribe to our YouTube channel. And like I said, you have to watch the 3 earlier videos that I've made, and then you watch this again. Mr. It's very good to speak in Yoruba language and English language for white people to understand your view and your point. Okay, so I've got. Madam Morenike, thank you so much for joining us. Yeah. Mr. Rashid, mo rí message yín. I'm reading it. Olóòtú ẹ kú iṣẹ́ ìmọ̀ràn ni pé nígbà tí ẹ ń bòde ọmọ Yorùbá kí ló dé tó ẹ ṣe ṣègbè láti pé pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn ọba ilẹ̀ Yorùbá support Tinubu. Wọ́n support Tinubu. No, yeah, they planning. Fulani plan. I agree with you. Fulani plan. Gbogbo means one. English ló dẹ̀ wà lẹ́yìn wọn. Wọ́n máa show wa gan. We're talking about the wealth of the Yoruba. Owó Yorùbá ní English fẹ́ continue láti máa jẹ. Ó máa yẹ everybody lẹ́nu pẹ̀lú nǹkan tó máa ṣe. Ó máa shock wa. Wọ́n ti ní plans wọn. Ẹ wo bọ́n ṣe attack Sunday Igboho. Tó bá jẹ́ pé wọ́n pa Sunday Igboho lọ́jọ́ yẹn, kò sí nǹkan tẹ́nibọ̀dì máa ṣe. Wọ́n pa gbé ni. Nítorí pé wọn ò rí Sunday Igboho pa ni wọ́n ṣe come out pé àwọn ni. That was the reason. Tó bá yẹ pé wọ́n pa Sunday Igboho lọ́jọ́ yẹn, wọn ò ní sọ unknown gunmen lásán púpà ẹ̀. Wọ́n ní plans fún Yorùbá gan. Wọ́n pa. English á dẹ̀ support wọn pẹ̀lú propaganda. BBC wọ́n máa lò ní tó máa fi ṣe propaganda fún Yorùbá. Tá a bá ní support America, kò sí nǹkan tá a máa ṣe ní 2023. Kò sí anything tá a máa ṣe. Láyé wà wá fẹ́ bàjẹ́.
Okay, ọmọ Igbo lélẹ́yìí o. Don Anthony, ọmọ Igbo ló ṣe ní, apart from Tinubu, don't we have another Yoruba man that can lead? What is your business? Are you Yoruba citizen? You are not Yoruba. We support Yoruba APC. We do not support Yoruba PDP. So I have to support the candidate from my party. That is the party we support. And I've been saying this to those who have been saying they want self-determination. Self-determination without participation in politics is zero. It's absolutely nothing. So you, Igbo, why don't you go and bring out Fayoshe from your PDP? Is it not Yoruba? Abi? 2019, Buhari Fulani versus Atiku Fulani. 2007, Atiku Fulani versus Yaradua Fulani versus Buhari Fulani. 3 Fulanis in 2007 and two Fulani in 2019 from the 2 major political parties. Kí ló dé tá lè gbé Yorùbá jáde from the APC, ká gbé Yorùbá jáde from the PDP? So gbogbo ẹ̀yin tẹ́ máa ń béèrè pé ṣé Tinubu nìkan ni, ṣé kí ló ṣe ìyálàyà bàbá yín torí ẹ̀ ti dàrú tẹ́ lè gbé Yorùbá jáde nínú PDP? Ẹ̀yin olóṣì olórí burúkú. Tẹ́ pé kò sí kẹ́ máa ṣáà kan antagonize Tinubu ni ṣẹ́yìn ò lè gbé bàbá yín jáde nínú PDP. People. You're asking us how we love America. Don't worry. Yeah, you're right. So Tinubu is the leader of the Yoruba APC political party. Who is the leader of the Yoruba PDP political party? Ẹgbẹ́ ẹni yẹn jáde, ẹgbẹ́ ọmọ Yorùbá ní PDP jáde, ẹ̀yin wèrè. Tẹ́ máa sọ pé ṣé Tinubu nìkan ni, ẹ̀yin olóṣì. Ṣé PDP kọ́ lẹ̀ support ni? Kílẹ̀ lè gbé Yorùbá jáde ń bẹ̀. Ẹ̀yin olófò kejì. So àwọn ọ̀dẹ̀ wọ́n máa sọ̀sọ̀kúsọ. Jẹ́ kí n lọ sí YF page. Thank you, Mr. Aziz. Ẹ wo àwọn people yìí náà. Kí lẹ máa ń benefit táwọn people yẹn bá ń sọ̀rọ̀, tẹ máa fi ń pọ̀, tẹ máa ń wò wọ́n. David Hamilton, Citizen AY, Dara, kíní kan ọmọ ológo, Koiki. Kí náà máa ń sọ náà, àwọn caliber wo lélẹ̀? Level of intelligence wo náà fi operate? Wọ́n kàn ń gbowó yín. Wọ́n wá fineness at all. Wọ́n ní policy idea, wọ́n ní initiatives kankan. Àwọn lè dem push the propaganda around Oduduwa Republic. Ẹni bí wọ́n ṣe dákẹ́ lọ, àwọn tó ń gbà wà s'Abuja yẹn, àwa gan tá jẹ́ wá fún pressure àwọn lórí ìlànà ọmọ Oòduà Limited. Professor Banji Akintoye. Responsibility máa yẹn ni láti lọ gba àwọn people yẹn. Ó ti sá lọ sí America, ó lọ jókòó. Ó wá da lérú, ó kó àwọn ọmọ kéékèèké jáde. Ó ti disappear. Ó lọ jókòó sí America, ó ń gbádùn. Àwọn ọmọ yẹn wà nínú àtìmọ́lé. Wọ́n fẹ́ gbàgbé wọn síbẹ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn burúkú. Wọ́n máa kó àwọn ọmọ ní ọmọ ọlọ́mọ, wọ́n máa push wọn, wọ́n máa sọ̀sọ́kúsọ fún wọn. Àwọn náà ń ṣe, wọ́n lọ ń jókòó sílé gbogbo wọn. Báwo lẹ ṣe máa nílé gbogbo yín dẹ̀ lọ́nà máa gbé ilé Sunday Igboho? Ara poverty tá à ń sọ náà nìyẹn. Lady K yẹn, wọ́n ní Germany ló wà. Ṣé kò nílé tara ẹ̀ ni? Tó bá tiẹ̀ fẹ́ lọ kí Sunday Igboho, òru ló fẹ́ lọ kí ni. Ṣèbá àárọ̀ àbọ̀sán ló máa kí á dẹ̀ lọ sílé ẹ̀. Òun náà bó ṣe wà ní Germany tó yẹn náà, ilé ẹ̀ ló ń gbé. Koiki yẹn náà, ẹ máa ń kàn rò bí àwọn èèyàn wà ń lu òyìnbó pé wọ́n ní láárí tó yẹn. Wọ́n ní láárí torí pé kì í ṣe ìlú wa ni. Òyìnbó dẹ̀ ń treat wa very bad. Wọ́n máa ń discriminate against wa gan. Terribly wọn. Koiki yẹn náà ń bọ̀. Ilé Sunday Igboho ló lọ jókòó sí. Kò nílé family títí ẹ̀. Ilé ẹ̀ ló lọ jókòó sí gbogbo wọn.
àti wọ́n àfa kan bá ilé Sunday bó ṣe ẹ̀ nílé títí ní àbí ẹ̀ ní ẹbí ẹ̀yin ṣe Odùduwà Republic ẹ̀ lẹ́bí ẹ̀ lè máa lọ jókòó sílẹ̀. Mo pity lady yẹn, wọ́n ti gbàgbé ọmọ ẹ̀ síbẹ̀ ó nìkan dẹ̀ lóbìnrin ó dẹ̀ lè ní depression bó ṣe wà yẹn. Kò tí ẹ̀ mọ nǹkan tó fi ń jà fún Odùduwà Republic kan, kò lè explain. Tó bá gbé délé ẹjọ́ kò lè defend ara ẹ̀. A máa wò bọ̀ bí ojú ẹran ni bọ̀ tó kàn lè máa sọ ìsọkúsọ ẹ̀dẹ̀ náà máa ń sọ Odùduwà ní Odùduwà yìí ní tiwa ní òkè. Wọ́n lè express reason. Fúlàní ń pa wá, Fúlàní wọ́n wà detail. Wọ́n ní in-depth knowledge of the demand for Odùduwà Republic. Ó jẹ́ kí wọ́n gbọ́ ọmọbìnrin yẹn jáde tó má tẹ̀ máa fa àwọn ọkùnrin yẹn lẹ̀. Wọ́n kàn lọ ń fi àjọ ọmọ lọ́mọ ni. That is it. They turn Sunday goes out into Odùduwà the shaka. Brainless caliber washed by brainless people. Yeah, I'm telling you, they have nothing in their house there most of the time. That is it. They just attack Tinubu every now and then. Yeah, let me read what you're saying. Mr. Grandson, when people are concerned about Tinubu, you don't have to take it personal. Many are asking because of his obvious ill health. People who ask don't want what happened to Yaradua to happen again to Yoruba. No, the only reason why Tinubu is looking sick some of the time is the pressure. When I was arrested for terrorism, while the investigation was going, I actually self-admitted myself in the hospital because I was shocked. It is coming from a family member, the allegation. That was the shock that was killing me. Look at all of the pressure they are putting on Tinubu. Igbo are trying to kill him. Fulani are trying to kill him. The English don't want him to be president. And I believe the people like Ganiyu Adamu and his clique, they will want him dead. He will be okay the moment he's announced as the president-elect of Nigeria. He will regain his health straight. When you are under intense pressure, you tend to look haggard. You tend to look ill. Look at Buhari when he was campaigning. He wasn't that looking good. But now he's the president of Nigeria and he's not recontesting election. He's looking his best health. So Tinubu is under obvious pressure. America is on his neck. The English establishment want to destroy him by all means. The Fulani don't want him. He's playing that politics. He would not look his best. The moment everything, you see, when the police invited me after almost a year of investigating me for terrorism, and they said to me that we're dismissing the allegation of terrorism against you. My lawyer said, just gave me a thumbs up. And I just became relaxed because if the federal government had made that allegations against me or the Igbo had made that allegation, I would not even be depressed about it. I would be so cool. But it's coming from a family member, my own family member, the woman who bore me 2 children. So it's a shock that almost consumed me. So that is the kind of thing that Tinubu is going through right now. His health is not deteriorating. It's affected because he is not president yet. He has to lobby a lot of people. He has to negotiate with considerable number of nations that you cannot imagine. Government official, agreement that will be signed, oath that will be taken behind closed door. All of these are depressing. So that is what is turning on his heart. So it's not as if those of you that are talking about Tinubu, it's not as if you are bothered. Ẹ kàn fi ẹ́ kí máa ẹ ṣorí ibú ni. Ẹ̀yin dẹ̀ lẹ máa ṣorí ibú. Ẹ̀yin tẹ́ ń hate Tinubu yẹn. Tí máa bá yín ni. Bẹ́ẹ̀ ṣe Fábíọ́lá nìyẹn. Bẹ́ẹ̀ ṣe Fáwọ́lọ́wọ̀ nìyẹn. Ẹ má máa lo orúkọ Yorùbá kẹ́ fi cover mọ́.
Igbo ní àti Fúlàní àbí half Yorùbá. Ẹ má máa lo orúkọ Yorùbá kẹfì kan sáà tí ẹ believe yín náà tẹ̀ lórúkọ Yorùbá mọ̀ pé ẹ kì í ṣọmọ Yorùbá. Yeah, you're right, comrade. Tinubu brain is still very fresh. Yeah, you're right, Mr. Akola. How does Buhari look before he was elected in 2015? Didn't he look horrible before he became president? Nnamdi Kanu even used Buhari look to make propaganda against him. That was the truth. He was tense. Nígbà tí election Buhari lọ, kò mọ̀ bóyá òun máa win náà. Ó look horrible. Mi mọ̀ nǹkan tó ń jẹ́ pressure. Pressure. Imagine tí máa win case mi, mo máa look more better than I'm looking now. Mo ìwà under tension now. Mo láti prepare fún case mi, mo láti present case, mo láti manage wife, mo láti ṣe family, mo láti ṣe girlfriend, mo láti ṣe oríṣiríṣi. Pressure ni. Àwọn girls yẹn á gbé lóṣù this. Yeah, what is Mr.? All the concern of Tinubu heads are deceit from enemies of Yoruba. You are very correct, Mr. Ayobami. Irọ́ ni. Irọ́ ń pa. Wọ́n wish Tinubu evil gan mọ́ ṣe wà yẹn. Okay. May Elédùmarè prolong your life. Thank you very much. Kò sí nǹkan tó ń ṣe Tinubu, nǹkan tó ń pè ní tension and pressure nìyẹn. He's fine. Oh, fine. So àwọn Igbo kan tẹ̀lé. So ṣe ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn Igbo yìí wọ́n máa ń ṣe propaganda kan. Wọ́n náà ti ní wọ́n wo program kan lánàá. Wọ́n náà ti ní fídíò ibi tí federal government kidnap Nnamdi Kanu kan dẹ̀ release ẹ̀. Ṣé wọ́n máa rírun kan báyẹn wọ́n ní release ẹ̀? Igbo kan máa ń ṣe propaganda gbogbo ìgbésí ayé wọn ni. Yeah, Mr. Ayobami, thank you. I saw that picture. One low fake picture Tinubu. I want evil people. Thank you so much, Gary, for reminding us. Tinubu is fine. Èwo ni propaganda táwọn Igbo tún sọ yìí? Ta ló jẹ́ ká máa bá a? Èwo ni propaganda tẹ̀ ń sè? Yeah, it's better. We better do support Tinubu. We are in support of Tinubu. Only Oma and the Yoruba, we vote against him in favor of another aspirant from other tribe. The main consideration in Nigeria politics is tribe. It's actually ethnic group, not tribe. We've had 1959 election, Awolowo won majority across Yoruba land. There was no election in 1964. 1979 election, Awolowo won majority across Yoruba land. 1983 election, Awolowo won majority across Yoruba land. 1993 election, Abiola won majority across Yoruba land. 1999 election, Olufalaye won majority in Yoruba land. In as much tí Yorùbá bá ti jẹ́ candidate fún president majority ní gbogbo àwọn ọmọ Yorùbá tó pretend pé àwọn jẹ́ Yorùbá yẹn tó ń bú Tinubu wọn ní say Yorùbá ní more conservative than liberals because election márùn ní Yorùbá ti participate nínú 11 Yorùbá ti participate nínú márùn gbogbo Yorùbá nation máa ń deliver 90% or more of their vote fọ́mọ Yorùbá ni gbogbo àwọn ọmọ òṣì tó kàn sọ̀rọ̀ tó ń bú Tinubu nìyẹn tó ń pera àwọn Yorùbá irọ́ ni. So I will not give you that opportunity because Moman play tit for tat.
Prince Adeyemi Tosin tẹ́ sọ pé I don't like Tinubu for his silence on what is going on in Yoruba land. Idiot. You are the people that are causing confusion, killings across Yoruba land. Yet you want Tinubu to speak. You abuse him every now and then. Ẹ lọ dá ìgangan rú. Gbùdù wọn wá ṣe yín mọ́bẹ̀. Ẹ ṣe nǹkan kan. Ẹ fẹ́ kí Tinubu sọ̀rọ̀. Wọ́n ṣe handsars. Ẹ̀yin lẹ ṣe. Ẹ blame lórí Tinubu. Ẹ fẹ́ kí Tinubu sọ̀rọ̀. Gbogbo òṣì tẹ́ ń ṣe. Wọ́n lọ ṣí Sunday Igboho mọ́lé. Gbàrà ẹ fẹ́ kí Tinubu sọ̀rọ̀. Ṣebí Tinubu tẹ̀ ń bú náà nìyẹn. Báwo ló ṣe máa sọ̀rọ̀? Báwo ló máa dá yín lò? Nǹkan tá à ń sọ fún yín pé Aries máa ń gbẹ̀san bọ̀tẹ́ ẹ̀ kì í mọ̀. Àwa Aries máa ń gba ẹ̀san. Gbogbo òṣì tẹ́ ń ṣe fún Tinubu yẹn. Ẹ fẹ́ kó máa sọ̀rọ̀ fún yín tán bá ti ṣí yín. Ẹ̀yin tẹ́ ń bú, tẹ́ ń ṣépè fún, tẹ́ ń parọ́ oríṣiríṣi mọ́, tẹ́ ń ṣe propaganda. So wọ́n wá ń bayé yín jẹ́ wá fẹ́ kí Tinubu máa sọ. Ẹ máa jẹ́ pa àwọn lídà yín tẹ́jọ́ ń ṣe òṣì yẹn kán máa sọ̀rọ̀ fún yín. Ṣebí Professor Banji Akintoye lẹ pè ní lídà Yorùbá ni. Ẹ jẹ́ ó sọ̀rọ̀ fún yín. Kí lẹ ní Tinubu fún? You think this generation will take nonsense like our previous generation? Ẹ ṣòṣì sí Tinubu ẹ ń bú. Ẹ rí bẹ́ẹ̀ ṣe máa ń bú èmi tí máa ń fún yín padà ni. Tẹ bá ṣòṣì ọ̀rọ̀ sí mi máa pa tí yín jẹ́ ni. Mi ò slow tó yẹn. Àwọn generation àwọn ìyá wa yẹn tó ń kàn slow tá ń ṣèkà fún wa ní kán embrace wọn torí Jésù. No, generation títí wá ti yàtọ̀. I'm not going to answer some of your stupid Igbo questions. Yeah, liberals are traitors and can't vent for others. Only money is what they know. Liberals are worse than Judas. That is it. Gbogbo àwọn tó ń arrest yẹn, wọ́n ti arrest wọn for a long time. Ààrí lọ́ọ̀yà wọn náà wọn ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wọn ò sọ̀rọ̀ lórí TV rí. Ẹ ṣe lọ sí Abuja kẹ́ lọ ṣe protest níbẹ̀. Ẹ ṣe lọ sí Abuja kẹ́ lọ ṣe protest kan free àwọn èèyàn. Ẹ bá ti lu àwọn èèyàn, ẹ dump wọn. Use and dump lẹ máa ń ṣe. Tinubu ò kì í ṣe yẹn. Àwọn Igbo àti fọ́ wọn lẹ́nu gan àti fọ́. Imagine Tinubu, a former senior executive in Mobi, top class brain, but they still abusing. Can their father get that position? Mr. Wabidi Yari. Oh God. Look, ẹ̀yin tẹ́ ń sọ Fáṣọlá and Ọ̀ṣínbàjò. Ṣebí Àtíkù ó kúrò nínú APC àbí ọlọ́gba tíkẹ́ẹ̀tì PDP. Ẹ gbé Fáṣọlá kúrò nínú APC. Kẹ́ lọ fún tíkẹ́ẹ̀tì PDP kó jẹ́ Fáṣọlá versus Tinubu bàbá game. Yorùbá lọ sànjọ́ ẹ̀ dìbò tẹ̀ ní dìbò káwọn Haúsá Fúlàní lọ dìbò. Ẹni tẹ́ bá dìbò fún ó ṣe déédéé ara wa. Ẹ̀yin ò tẹ́ ẹ mọ̀ọ́rọ̀ sọ. Ayé àtijọ́ làwọn parent wa ò kí ń dá yín padà. Ọ̀dẹ̀ APC ní Tinubu wà. Àwa APC la sọ pé òun la fẹ́. Kì í ṣe àwọn Nàìjíríà. Tó yẹ yín àwa tá à ń ṣe APC la sọ pé Tinubu la fẹ́. Ẹ̀yin tẹ́ kì í ṣe APC. Ẹgbẹ́ candidate ń jáde. Ẹ má máa sọ fún wa pé Fáṣọlá wà ń bẹ̀, Ọ̀ṣínbàjò wà ń bẹ̀. Ẹ ní kí Fáṣọlá kúrò nínú APC. Kẹ́ welcome ẹ̀. Kó tó kúrò nínú APC kẹ́ sọ pé Fáṣọlá, we are offering you the PDP ticket. Nǹkan tẹ́ ṣe f'Àtíkù tó kúrò nínú APC. Tẹ́ welcome ẹ̀ pẹ̀lú PDP ticket. Ẹ ṣe the same thing fún Fáṣọlá àbí Ọ̀ṣínbàjò. Tẹ́ bá nífẹ̀ẹ́ wọn dénúdénú, ẹ̀yin wo. Already fún yín generation ilé yàtọ̀, ẹ̀yin wèrè. Tẹ́pọ̀ Tinubu ló máa túnlẹ̀ Yorùbá ṣe. Ẹ wá fẹ́ yẹ kó di president so that ayé wa lè bàjẹ́ fọ́dà. Ẹ lọ gbé tíkẹ́ẹ̀tì PDP fún Fáṣọlá. Tẹ́ bá fi dá wa, OIF bá yín ṣe poster, á circulate. PDP, Fáṣọlá, presidential candidate PDP. Bí àwọn Fúlàní ṣe náà nìyẹn. Àtíkù, Tambuwa, Bukola Saraki, Dogara, and the rest of them. Wọ́n kúrò nínú APC. Ẹ lọ fi tíkẹ́ẹ̀tì PDP, ẹ lọ fi welcome wọn. Ẹ sọ fún Fáṣọlá pé tó bá wá sí PDP, ẹ máa fún automatic ticket òun lónìí. Tó bá yẹ pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ Fáṣọlá àbí Ọ̀ṣínbàjò, ẹ lọ gbé wá. Ṣèbí Àtíkù náà former vice president. Ẹ lọ gbé Ọ̀ṣínbàjò kúrò nínú APC. Kẹ́ fún ticket PDP. Wà sẹ̀tín àlùkùrán lọ́jọ́ election yẹn Yorùbá ò ní dìbò. A máa mutí ni.
torí bó tiẹ̀ dìbò ó ti wọlé ní ọmọ Yorùbá jẹ president full blooded kò ti ṣe máa ṣe bẹ́ẹ̀ eléyìí tó ń pera ẹ̀ ní kínní kí ló pèrè ó ní Ìdòwú ló pèrè jẹ́ ń kọ́ àwọn èèyàn rí and if not fine Fashola and Ọ̀ṣínbàjò are there so Mr. Rasaki Ìdòwú Libra ó lè jẹ́ pé ọmọ Ìgbò ní ẹbẹ̀ yẹn lọ fún Fashola àbí Ọ̀ṣínbàjò ní tíkẹ́ẹ̀tì PDP tó bá yẹ pé tòótọ́ lẹ nífẹ̀ẹ́ Fashola. Yeah, nǹkan tó máa ń ṣe yẹ everybody on Tinubu's matter both inside and outside. Tinubu bọ́n ṣe nítorí pé wọn tí ì bí wá ń gbà yí Awólọ́wọ̀ wọ́n ṣe far worse fún Awólọ́wọ̀ ṣebí secondary school la wà nígbà ayé Abíọ́lá àríbọ́n ṣe campaign àwọn Ìgbò sọ pé wọ́n ṣe propaganda wọ́n ní Abíọ́lá ó da Bible sínú ocean Bible tó fẹ́ pín káàkiri Nàìjíríà ipò hate Christian àwọn èèyàn dẹ̀ gọ́ wọ́n ṣe propaganda pé Buhari wọ́n ti clone ẹ̀ àwọn èèyàn dẹ̀ gọ́ wọ́n lo terrible campaign but Abiola ò give up ó dẹ̀ win wọ́n dẹ̀ lọ sí court wọ́n dẹ̀ lọ àná ẹ̀ tí ì rí nǹkan kan o ẹ̀ tí ì rí nǹkan kan sórí ìbẹ̀rù kan tó ń bà wọ́n pa Tinubu ni pé Tinubu sán lórí wọ́n mọ̀ pé Tinubu sán lórí tó má bá ṣòṣì ẹ̀yin náà wo máa honestly speaking tí bọ̀bọ̀ yẹn bá jẹ president 2023 it will be the greatest Yoruba ever live ẹ̀ rí gbogbo pressure tó wà lórí ẹ̀yin ẹ̀ rí gbogbo pressure yẹn ó pọ̀ gan. What are you saying? Please, could you do a video on strategies of winning the next election by full-blooded Yoruba in 2023? Now, we have to, if we are going to ever do something like that, we have to wait till Tinubu secure the APC tickets. So we will have to do that. What is it? No. So you said we should just be laughing at those who are abusing Tinubu. Not really. No, we won't be laughing because wọ́n ṣe nìyẹn tó ń ṣe bá ti Abíọ́lá jẹ́ tó ń ṣe nìyẹn tó ń ṣe bá ti Awólọ́wọ̀ jẹ́ tá a bá ń rẹ́rìn-ín pẹ̀lú àwọn pípù yìí wọ́n bá ti Tinubu jẹ́ ìgbésí ayé wa tó bá bá Tinubu jẹ́ wọ́n ti bá ayé àwa ìjẹ́ nìyẹn àti ẹ̀ nílè sọ̀rọ̀ mọ́ Tinubu pẹ̀lú gbogbo agbára ẹ̀ ṣáwa ní nǹkan tí Tinubu ní ni ní 1% nǹkan tó ní pẹ̀lú gbogbo agbára ẹ̀ tó bá bá ayé ẹ̀ jẹ́ wọ́n máa pa àwa easily ni easily no man get rid of us. Nígbà at all. So I think I should allow you to go and do. I think I should allow you to go and do weekend. So we can. Okay, what did you say? Look, this is what you are saying. No, that's not what I wanted to show. Mr. Rasaki said, I'm for Tinubu life, but I love Yoruba, my ethnic, too much. So I don't want to take risks. So if Tinubu is not well, we need to prepare option. No, Talo support Tinubu well. Ara Tinubu ya over under intense pressure ni. Yeah, he's mentally prepared for the job. Let us be pragmatic and factual. What is this woman saying? No, right now I don't want to get into argument with you about the brandism.
Okay, you said APC committee led by Governor Buni is systematically delaying the APC convention. What is your take on this? Yeah, you're right. They are delaying it because negotiation is still ongoing. That is just the simple truth. Horse trading is still ongoing. They are negotiating. That's what President Bill Clinton said. He said compromises is the heart of politics. People have to compromise. So negotiation is ongoing. But Tinubu cannot compromise to the detriment of the Yoruba nation. We have never produced the president of Nigeria, yet we are the economic backbone of Nigeria and the majority in terms of the population of Nigeria. We contribute 80% of the gross domestic product of Nigeria. That is the size of the Nigerian economy. It's coming from Yoruba land. Lagos State contributes 40% of Nigerian GDP. Ogun State contributes 20% of Nigerian GDP. That's 60% from just two Yoruba State. You factor in the contribution of Osun, Ondo, Ekiti, Oyo, part of Kwara, part of Kogi, part of Delta, and Akoko Edo. We're talking about more than 80% of the gross domestic product of Nigeria. And we contribute 49% of the revenue of the federal government of Nigeria. There are 7 major sources of the revenue of the federal government of Nigeria. NNPC is number 1. We Yoruba contribute 20% of NNPC revenue. There is 0% coming from Igbo land, 0% coming from Hausa Fulani land. You take the Nigerian Customs Service, we Yoruba contribute 95% of the revenue of the custom. Fulani and the South contribute the rest of the 5%. There's nothing coming from Igbo land. You take Federal Inland Revenue Services. That is the taxes paid in Nigeria. We Yoruba, we contribute 80% of all the taxes paid in Nigeria. The entire North, the 3 North, Northwest, Northeast, North Central contribute 12%. The remaining is coming from the South, and Southeast. We alone contribute 80% of the federal inland revenue. When you look at Nigerian Port Authority, we contribute 95% of the revenue of the NPA. When you look at NIMASA, we contribute almost 100% of the revenue of NIMASA. And we talk about CBN. CBN earn interest for keeping all of this money that I've mentioned. 60% of the CBN interest earned is coming from Yoruba land. We have 75% of all bank branches in Nigeria are situated in Yoruba land. All the bank branches in Nigeria, 75% of the branches are in Yoruba land. So we are the one given 75% of all loans to all businesses in Nigeria. You guys are doing great, but it is not showing in the lives of the Yoruba nation. Without organized violence, these people, Fulani and Igbo, will continue to suppress and subjugate the Yoruba nation. We must shut down Lagos for us to be great. Otherwise, we will never be. They are cheating us. I live in United Kingdom. English has always produced the Prime Minister of the United Kingdom because they are the majority and they are the economic backbone. The GDP of London is higher than the entire GDP of Scotland. Scotland is a region. London is just a tiny state within England, a region. That's why the English produce the Prime Minister. Look at America. America is made great today by the Caucasian. They are the majority. They are the economic backbone of the United States. They produce the presidency of America. They control it 100%. Do you see the blacks saying that when you have a white man as president of America, the vice must be black? Do they do that? Do they do zoning there? Even in England, the Scottish will not say because the English is the prime minister, the deputy prime minister must be Scottish. They don't do that nonsense.
We Yoruba are the economic backbone of Nigeria. We should produce the president, the vice president. We should control the National Assembly. We should control the federal civil service because we feed the Igbo, we feed the Hausa Fulani and the rest of the country. This is our basis. And I said some times ago that we Yoruba will only be the one producing the president of Nigeria beginning from 2023 when Tinubu assumed the presidency of Nigeria. If the Igbo and Fulani don't want us to rule over them, then we should be allowed to leave Nigeria. But they cannot leave without the Yoruba. That is our strength, folks. Now you wrote, okay, you asked me, do you have any idea of what is happening between Governor Abdul Razak of Kwara State and Lai Mohammed? I don't want ABC to lose Kwara. Now, both of them are having disagreement. You know, it is politics. Lai Mohammed was part of those who supported Abdul Razak to be governor. He actually funded his campaign then, but Abdul Razak must have sidelined him. This is politics. Now, he sidelined him and he's not taking it. That is the disagreement. So perhaps they will settle it before the next election. And if they cannot settle it, whoever emerges as the governorship candidate of Kwara State, that is how they are going to settle it. That is what is going on between the two of them. Okay, Mr. Prince Adeyemi Tosin. Yeah, I apologize. Please finish reading my comment before thinking otherwise. I'm from Tinubu. I think I read your comment fully. Initially, I just read the very few first paragraph. So I apologize for that. Sorry. Yeah, Mr. Kola, you said it, and I'll agree with you. All the governors' defection to APC are gang up plan against Tinubu getting the APC ticket. What I believe the Tinubu camp is not doing before any convention whereby they are going to select the presidential candidate is that only Tinubu will be allowed to get the nomination ticket. That is one of the things that they are pushing. That's why perhaps, I'm not sure 100%, I'm just trying to imagine things, I'm playing with my mind a little bit. So, ìyẹn lè máa fa kí wọ́n máa fi delay convention. So the Tinubu camp will just want only one person to get the ticket, and every other would just say yes to that candidacy of the party. But others are pushing for proper conventions whereby other people will be allowed to contest. So it's a big issue. The moment Tinubu gets the ticket, you will see it's going to show in his state of health. Wọ́n ní hatred fún Tinubu. Ṣé wọn pa àwa Yorùbá a kì í celebrate Ojukwu? Àwọn Igbo wọn celebrate Awólọ́wọ̀. Àwọn Fúlàní wọn celebrate Ojukwu. Wọn dẹ̀ kì í celebrate Awólọ́wọ̀. Àwa Yorùbá a kì í celebrate Ahmadu Bello. Àwọn Igbo náà dẹ̀ kì í celebrate Ahmadu Bello. Ṣorí bẹ́ẹ̀ a kì í ṣe kankan náà, a kàn ń pretend ni. But tí àwọn Òyìnbó bá dé lára pé kí Nàìjíríà lọ, àwọn Igbo lè kú gbogbo pátápátá kọ́ gbóògùn jẹ because wọn ò lè survive on their own. Àwọn Igbo lè survive. Ẹrú làwọn Igbo jẹ́ fún Yorùbá. Ẹ kàn ń jẹ́ káwọn ẹrú yẹn kan ṣe yín bí ìgbẹ́yìn lẹ́jẹ̀rú. Igbo lè survive on their own. Jókà nìyẹn.
Now this is something. This is something that I need to spare. Bola Ogun Mefun, you wrote, I listened to your presentations because they are analytical, top-notch, and basically revealing. Thank you. I honestly hope you are speaking his mind. You're referring to Tinubu. Because personally, I won't subscribe to his leadership style. Does he have your blueprint and this manifesto? Yeah, thank you for that question. Whether Tinubu has my blueprint. Everything Professor Banji Akintoye and Sunday Igboho gangs are doing comes from the playbook of the Young Yoruba for Freedom. Everything is from us. There's no single exception, except the abuse on Tinubu and the public display of their rubbish. But the agitation, whatever they say in support of Oduduwa Republic, has always been what they have read, listened to from YY. Nothing coming from their brain, essentially. Every other thing that has been from their brain are horrible, like adding us to UNPO, like claiming force majeure because people are doing that because they cannot meet up their contractual obligations. All of this other nonsense is not coming from us. So if the liberals can take our playbook, look at the staggered protests you used during the NSAS. It came from our playbook. That's the same thing that we've been advocating for years. If these people can be listening to what we say and applying it, but in a very bad manner, what do you think the Yoruba conservative that we are part of, what do you think they are doing? They are taking notes. So that's why we've always been saying to people, when we put Tinubu there as president, that is the completion of our first stage. Then we'll move into second stage, shutting down Lagos. Without which, you will never get decentralized democracy that Tinubu has always been propounding. So it is not voting Tinubu that we are all about. Voting Tinubu is the completion of stage one of how we think Yoruba land should be governed. So stage two will be street protest. Ballot box, which is participating in politics, is what is related to Tinubu. Thereafter, street protests, which we call organized violence. So putting Tinubu there is not going to change anything if you are not out protesting on the street, shutting down Lagos in order for your children's future to be secured. So, Mr. Bola Ogunmefu, that's how politics works. Many of you, like what we do, is like a job for us now. You understand? We can do it. Some of you want the change that we're talking about, but you need to support us. But you won't give any support. You just want everything to be done. That's not how white people do. That's why poor people still give money to support President Trump, because he's saying the exact thing they want to happen. If you believe in our ideology, you need to support us too, so that we can do greater things. Oh, Vincent, right on my amiable president, such harsh truths, so good in the morning, because it cannot be good for the Igbo. Oh my goodness. Yeah, Abi Donaras, may God continue to be with you. In fact, you have sense. Okay, thank you very much, sir. So look, that's why I said you, Lasaki, the way you even hiding, if you are making an enemy to plan her head too. You're just talking rubbish. Fulani made a video saying that they are not going to give up power. You guys were circulating it. Are they hiding anything from their children? Why do you always talk that? The last time I remember you were the one saying, why are you revealing your secret? Are you out of your mind? Ẹ wo fídíò Fúlàní kan tí Fẹ́mi Fani-Káyọ̀dé circulate. Ó ní àwọn ò ní gbéjọba lẹ̀, ipa wọn máa ṣe another 4 years. Ipe 40 million làwọn Fúlàní, ipa àwọn Haúsá Fúlàní 120 million. Ṣebí secret tí wọ́n lọ sọ síta yẹn. Kí ló dé ẹ̀yin ò ṣe sọ fún pé má sọ secret yẹn síta. O kì í ṣọmọ Yorùbá, Razaki Ìdòwú kan lórúkọ Yorùbá ni. Bóyá ìyàwó ẹ̀ dẹ̀ àbí ọkọ ẹ̀ dẹ̀ jẹ́ Ìgbò àbí Fúlàní dẹ̀ ni ẹ́. O kàn ń sọ, mo ti rí ẹ ó sọ the last time náà. Secret kan yìí ti secret ṣe báyìí náà ṣẹ̀ṣẹ̀ wo fídíò Fúlàní tí gbogbo yín circulate fún èèyàn bíi 10 ló ti send ẹ̀ sí mi. Ṣé Fúlàní hide the secret ẹ̀? Ṣé Igbo hide the secret wọn?
Yeah, I'm reading, but I haven't seen, VP, I haven't seen your comment on YouTube. Àwọn Igbo ló ń ṣe yẹn. Àwọn Igbo ló ń kọ eléyìí. This one is, what are you doing to protect yourself from being kidnapped by the Nigerian government and the Igbo Arab Igbo? Obviously, they are after you. Mind you, Nigerian government has the history of kidnapping their citizens from anywhere in the world. What you don't want, Charlie? I've been protected by the Queen's Guard. Okay, so that is it. Àwọn Fúlàní lè wá kidnap mi lóòótọ́. Àwọn Igbo gangan ló fẹ́ kidnap me. VP, I can't see your comments. I've been trying to look at it. Yeah, you are still asking me. A lot of people are asking me the same thing. Sir, have you heard what Fulani said yesterday, that they are going to produce another presidential candidate in 2020? Yeah, they have the right. Láti sọ, wọ́n ní right láti sọ. Ṣé báyà náà ti sọ pé I believe in ozoni. Later, you know, she circulate here, can make it go viral. Can make it go viral. So Fulani ní right láti sọ nǹkan tó wù. Okay, yeah, this is oh my God, Charlie, Queen's child. We now Fulani, you said, Fulani, only Yawa lóru. Yawa silly Sunday go. We now Fulani. There's a lot of comment that. Okay, this is an evil guy. This guy is consistent. I don't have any reason not to be consistent. I'm not Libra, speaking from both of my mouths. No. Yeah, you're right. That's one. David Cameron was the prime minister and Nick Clegg was the deputy prime minister. Both are Englishmen. Yeah. Ṣé yẹn lè ṣẹlẹ̀ ní Nàìjíríà kí Tinubu jẹ president kí Fáṣọlá jẹ vice president? Àwọn ipò àkúdàrú ni wọ́n lọ jẹ poison ni. So that is to tell you that Nigeria kò ń ṣèlú, kò kí ń ṣèlú. Ní UK bíbá English ló máa jẹ prime minister, English náà ló máa jẹ deputy prime minister. But ní Nigeria ẹ máa fẹ́ pín ní kò dé rights kẹ́ máa pín. Yorùbá nìkan ló jẹ́ kó máa rule ìlú yẹn. Because àwa là ń feed Igbo, wọn lówó láti ṣe anything. Àwa là ń feed Hausa Fulani. Tẹ́ bá bè kó jẹ́ ẹ máa rí bílẹ̀ Igbo máa ṣe rí. Gbogbo àwọn governors wọn, gbogbo àwọn deputy governors wọn, gbogbo àwọn commissioners wọn, gbogbo àwọn ọba wọn, gbogbo àwọn civil servant wọn, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní public service pátápátá nílẹ̀ Igbo, Yorùbá ló ń san salary wọn. The same thing, àwa náà là ń san salary Hausa Fulani pátápátá àti Sultan of Sokoto àti Emir gbogbo wọn, àwa là ń san. Àwọn people yóò ní anything. Apapa local government, iye tó ń generate fún federal government, ó pọ̀ ju gbogbo nǹkan tí 19 states from the so-called north and there are 419 local government, ó pọ̀ ju nǹkan tó ń generate lọ. Apapa local government nìkan lẹ́kọ̀ọ́. Àwa là ń bọ́ àwọn people yìí. Àwa ló jẹ́ ká jẹ president ká tún jẹ vice president. Yorùbá ló jẹ́ kó ṣe. Ó máa rí bẹ́ẹ̀, ó máa yà wọ́n lẹ́nu, ó máa shock wọn ni. Tí wọ́n bá ti jẹ́ ká jẹ́, a máa sọ pé a mẹ́ kúrò ní Nàìjíríà yìí. A lè wà nílùú pẹ̀lú yín, contribute anything to the development of Nigeria, make any impact, kí ìlú yẹn fi dá. Igbo àti Fulani, ẹ dẹ̀ fẹ́ máa jẹ president, ẹ dẹ̀ fẹ́ máa jẹ vice president, ẹ tún control National Assembly. Ibo náà ti ń ṣe tí a bá ṣe nǹkan kan sẹ́kọ̀ọ́, bá ṣe máa jìyà lọ nìyẹn. The fact pé a sọ pé a fẹ́ bè kó jẹ́ ẹ̀rù ń bà wọ́n náà. Torí ẹ̀ náà ṣe ń lé gbogbo àwọn tó kọ́lé sẹ́gbẹ̀ẹ́ wharf yẹn lápapá àti Tinka, wọ́n lé gbogbo wọn dànù because wọ́n rò bóyá a máa lò wọ́n láti bọ́ǹbù bẹ̀ ní gbogbo ibi táwọn èèyàn ń gbé yẹn.
wọ́n lè set bomb síbẹ̀ tó máa bà gbogbo port yẹn jẹ́. Ẹ̀rù ń bà àwọn Fúlàní torí ẹ̀ náà ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, because wọ́n mọ̀ pé Èkó yẹn ni owó wa tó ń jẹ, wọn ò dẹ̀ fẹ́ ká rúùlù Èkó yẹn, wọn ò fẹ́ ká rúùlù ẹ̀. Àwọn federal ló ń rúùlù gbogbo nǹkan wa, ló ń control ẹ̀. Yeah, you're right. You're right, Folashade. Ilé làbọ̀ ìsinmi oko. When the Igbos retire, they retire to Yoruba land. Don't they have their own homeland? And that is what they do. Hmm? Okay, I think I have to. Yeah, I think I have to relax. So we've almost spent 3 hours. So I think we have to go. Thank you very much, Mr. Ayo. Thank you very much. I'm very grateful. We'll see you soon. Yes.